Àwọn kan fi ṣe fún àwọn èèyàn tó wà ní pléènì náà ni. Ọlọ́run ò ní jẹ́ kó fi tiwọn kó bá bìkọ́ ṣé màá lọ wà ní pléènì pẹ̀lú ẹni tó kù fẹ́ bá jà tó gbóòn ní fi tèmi pé ogun ẹbí àti òní pírọ́blẹ́mù ẹ bá ní kéde wọlé ọkùnrin ẹ̀jẹ̀ tí a ń dùn ọkọ̀ tó wọ ní pléènì. Ó ti gbọ̀ wá ti á ń dùn ọkọ̀ tó wọ. Ìmí àbúrò ẹgbẹ́ mọ́tò adẹ́gbúrò ẹ̀ lọ lẹ́rí mọ́pò. Tẹ̀bẹ̀jọ́ àdìgún rẹ̀ sí gbogbo ètè àtẹ̀mú ti lọ́pọ̀. Oorun pọ̀ ni. Mi ò tí ì ní irú ìdájọ́ bẹ́ẹ̀ lọ látọ̀dọ̀ Ọlọ́run rí. Tó tó Ọlọ́run. Ẹ̀wọ̀n tó fọ́ ni pé ibi tó wá wà ń sìn ọkọ̀ máa kùn ni tí nǹkan bá ṣe wọ́n wọn ò ní sọ pé èèyàn kan ló ṣe àwọn èèyàn kan ló dárúkọ àwọn nǹkan kò síbi tó jọ wọn ò dárúkọ ilé ẹni rẹ̀ so àwọn náà dẹ̀ nílé bọ́ta òjò tó pàjẹ́ wọlé lè mo ló ti fẹ́ sọ pé òun ti bọ̀ so ńgbà tó bá ti ògùn tó bá ń bú wọn tó ń bọ̀ látara àti wá sọ pé yé ẹgbà mi o ẹwọn tó ṣẹlẹ̀ sí mi o ṣé wọn ló pa Mohbad rí tó sọ pé ògùn wa torí ọ̀ dárúkọ ẹ̀ fún gbùn so kí ló dé kò tí ì ṣe wá so wọn nílé bọ́ta sọ meanwhile àwọn akọ́lù máa sọ pé angu bẹ́ẹ̀ náà ni bógun ṣe máa jà ọ̀tọ̀ ẹ̀ ṣe ọ̀nà sáà nǹkan tó máa ṣe fún wọn you cannot dictate ẹ̀ ṣe ọ̀nà sáà òun ló mọ time tó fẹ́ strike òun ló mọ̀ ó ti rí gbogbo ẹ̀ nítorí Ifá ló sọ̀rọ̀ ẹ máa ṣe àwa lọ wò pé time lòun fẹ́ ṣe tó máa lè yẹ tó bá rí pé nìyẹn gbọ́dọ̀ stand the trial ó gbọ́dọ̀ gbàdájọ́ ó lè wá jẹ́ tó bá gbàdájọ́ tó bá ṣe ń lọ báyìí ṣé ẹ gẹ́tì mi ọ̀ tó bá yẹ pé ó máa dénú prison inú prison yẹn lòun ògùn ti fẹ́ gbajà ń bẹ̀ ògùn mọ bó ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀ tó bá rí pé ẹni yẹn for the right thing to be done òun ò gbọ́dọ̀ strike ẹ̀ sìn á delay ẹ̀ á rí pé wọ́n rí wọn mú torí lára àdúrà àtàgbà náà ni pé kó o tọ́ yẹn kó jáde kán rí wọn mú so tó bá yẹ pé lára wọn náà ló pa Mohbad náà lè rí wọn mú ògùn ò tí ì lè sáré ṣe pé kó pa wà bí kán ní accident wọ́n tó prison go ní accident kò sí yẹn ó máa sìn wọ́n débi jẹ́ pé àfàwọn nìkan ló máa kù á lè ṣiṣẹ́ owó ẹ̀ so anyway we can't dictate because this as I said spirituality controls the physical. Àwọn tó máa bóyá máa jà. Spirituality controls the physical ó ní bó ṣe máa ń jà Ọlọ́run á fún wa ṣe Ọlọ́run á fún gbogbo àwọn tó wà ní dìgì náà Ọlọ́run jẹ́ kó gbogbo yẹn ṣe kó yílé wọn lórí kó yílé àwọn ìlú àfẹ́mọ̀ ìlú máa bọ́ wọn pẹ̀lú gbogbo ẹ̀ máa bọ́ wọn yóò dáadáa steadily làwọn máa ṣe wọn ò lè yé ó fọ́ Ọlọ́run bá kúra bàtà gọ́ra wa àwọn kan sọ kọ́mẹ̀tì lórí Instagram wọ́n ní ohun tó yẹ ká tún máa ṣe pẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn. Àwọn kan sọ síbẹ̀ bẹ́ẹ̀ ni mo kà ń gbìyànjú mí. Bẹ́ẹ̀ni wọ́n sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni. Ìkànnì yálà ló máa sì títí ayé òun wọ́n bẹ̀ pa. Oyin so ó ní bí pàtì Allah bẹ́ẹ̀ ká ṣe pé abẹ́ kó lọ lábẹ́ mi. Kí lẹ rí Dásọ́lá? Ẹgbẹ́ ti ṣe ti pẹ́. Ìgbọ́sọ síbẹ̀ ìtàn nínú iṣẹ́ ìjọba ìpè yẹ́sì pé wọ́n ṣẹ̀bẹ̀ rí justice fún Mohbad báyìí. Àwọn ṣe ìṣe analysis ìtàwọn làwọn ń ṣe yìí analysis ká gbégbèsè àwọn court page ibi náà láti wà court against ọlọ́pàá ibi náà láti ṣe kíni láti ń bẹ àwọn gbarúmọlẹ̀ kọ́ máa wò ibi náà láti ṣe kíni ibi náà láti decide káwọn protest ibi láti ń lọ chọ́ọ̀chì láti ṣe protest. Justice for Mohbad is sacrosanct and germane, and it must come. Nǹkan bá lọ yìí, wọn ò ní sọ pé báwo làwọn ti wá ti jẹ́nu ayé, wọn ò ní sọ pé táwọn ń ṣe yà ń ṣeré mọ́, wọn ò ní sọ pé cruise là ń ṣe. Wọ́n á wọ ẹgbẹ́ eléyìí ti kọjá Ògún ò mọ cruise o, àwọn eléyìí ò ṣeré o. Òṣèlú àná òbí òkè, ẹ̀bọ̀rọ̀ àti ń jẹ́ lásán pa. Ọ̀bẹ̀lẹ́kùn ṣubú kẹ́rù ọ̀bẹ̀lẹ́kùn. Wọ́n ní ilé ìwé yẹn mi nílò. Àwọn náà ìyẹn ti èṣù tó wá dé. Láàárọ̀ yẹn ṣe ẹ̀jẹ̀ àbí ó sọ ẹ̀jẹ̀. Ó ń sọ ẹ̀jẹ̀ gidi. Ọ̀bẹ̀lẹ́kùn sunkún láàárọ̀ yẹn ó sọ ẹ̀jẹ̀. Ẹni pé ìyá Mohbad yẹn lájọ́ tí Mohbad ti kú mi ò rí píkṣọ̀ bí tí omi ti jábọ́ lójú ẹ̀ báyìí tó sunkún Mohbad. Wùmí mi ò rí fídíò. Ẹ̀bẹ̀lẹ́kùn sunkún Abọ́sọ̀dé láàárọ̀ yẹn sọ ẹ̀jẹ̀ ìyá Mohbad gangan ni. So gbogbo wọn ibùn bàbá yẹn ojú ẹ̀ dá ní pákó torí gbogbo ìtọ́ ń
ṣe stage kámẹ́rà wá sójú wọn yẹn script lọ́kàn ọ̀ndà síta fún wa àwọn tó lè tẹ̀lé owó gbogbo nǹkan tó bù mọ́lẹ̀ yẹn ó ṣiṣẹ́ díẹ̀ ó ti expire báyìí ó ti ṣiṣẹ́ tán òun ló fi jẹ́ pé kálukú ti ṣí. ó ti ṣiṣẹ́ tán òun sọ pé tẹ ọ̀bá bá ohun tó bá dé normally kò gbọdọ̀ ríta mọ́ tó bá ti ríta àṣírí yẹn ò lè bù mọ́ so àṣírí wọn ò bù mọ́ torí ìjọ́ tó ti wú òkú yẹn jáde òun ni Ìyábọ̀ yẹn ṣe bọ́ sọ pé ohun tó ń regret ni pé òun sọ pé kọ́ lọ wú òkú yẹn ìyẹn ni pé gbogbo àṣírí tí wọ́n bò yẹn òun dẹ̀ ní kọ́ lọ wú so òun rò pé òun pàṣẹ òun lè you know you are just one of the few that demanded that justice should be served, that the body should be exhumed for. Meanwhile, gbogbo agitation yẹn ẹlẹ́dàá bọ̀ yẹn ibi tó ń jáde nìyẹn pé ẹ máa wú mi sẹ́ Ìkòròdú wá dúró tì Ìkòròdú wọ́n dúró tì pa wọ́n dalẹ̀ àwọn gbarúmọlẹ̀ tó wà Ìkòròdú yẹn pé nísìnyí gan àti àwọn ti Ìkòròdú ti kọ́ contact wa ibi tó forí ọmọ yẹn sọlẹ̀ sí ibi tó kí bọ́dì yẹn bọ̀ nìyẹn wọ́n láti bọ ògùn àjọbọ bẹ́ẹ̀ náà ní Ìkòròdú yẹn wọ́n láti bọ ìṣòkò bọ àwọn irúmọlẹ̀ tó wà bẹ́ẹ̀ kọ́ wá lọ bọ òòṣà Ìkòròdú ó náà òòṣà kan tó wà Ìkòròdú náà that is the next step káwọn yẹn náà lọ jà fún Mohbad wọ́n dẹ̀ máa bọ́ anybody ẹnikẹ́ni ni ìṣọkùnrin ìṣobìnrin ni ìṣọlọ́pàá ni ìṣòṣìṣẹ́ ìjọba ni anybody kọ́lọ́ ṣe kí ni kọ́lọ́ kóbó so that is going to be the next thing táwọn ṣe àwọn òòṣà Ìkòròdú yẹn máa bọ́ gidi ọ̀lẹ́ mẹ́ta kó máa pè so kéèyàn bá mọ òòṣà tó ń bọ nílé àwọn Mohbad gan nílùú amadé gbogbo bẹ́ẹ̀ entertainment ẹ máa wòran bọ kò ní báwọn ṣe ìlú ẹ ò ìlú Mohbad ò bo ẹ máa rí gbogbo àmàgbéjáde ọkọjú ni ọ máa rí ọ máa pé so by the special grace of God. ìlú Mohbad tó jẹ́ ìkẹ́. ọmọ adébẹ̀sẹ̀ ọmọ abọ́nbẹ̀ àfi tó bá yẹ pé kò ń ṣe omi ibẹ̀ yẹn ló mú kó tó àfi tó bá yẹ pé kò ń ṣe ọmọ ìlú ibẹ̀ yẹn o làwọn òòṣà yẹn ò ní dìde kọ́ lọ gbèjẹ́ ẹ̀ torí wọn ò jẹ́ kọ́mọ yẹn sinmi ó kọ́ rìn kiri bí ẹlẹ́bàá mọ̀ ara ògiri kí ló tẹ́ máa dayọ̀ láàmú tó yẹn nú ayé ẹ̀yà wèrè ni so whatever the case may be ìlú ló ń dìde tó fẹ́ jà ibi tó ti forí ẹ̀sẹ̀ ìlú tó ń dàgbà sí tó náà gbà fún ó lọ bẹ̀ kó pọ̀ ó lọ ṣe sàrà lu yẹn ó lọ kí wọn lọ forí balẹ̀ fún wọn pé mo gbà fún yín ní Ìkòròdú ó ṣètò 3 days after ó ṣètò wá ṣe concert ibẹ̀ ní show tó ṣe last gbogbo Ìkòròdú rẹ̀ jáde wọ́n show ìfẹ́ hàn sí 2 days after. àwọn tó lọ gbèsè tó bẹ́ẹ̀ yẹn gan ṣọ́ ti ní plan pé kó lọ ṣe báyìí fún ìlú yẹn ni àbí báwo kò yé. ọlọ́mọ kan tó ṣe. ìkọ́sí tó ti ń ṣe ṣó yẹn. Cynthia Adébánjọ ó ti Cynthia Adébánjọ ló jẹ́ kó lọ ṣe. wọ́n ní olóṣùn táná ni wọ́n ń bọ ní Ìkẹrẹ́ Èkìtì. ṣé mo ní Ìkẹrẹ́ Èkìtì ibẹ̀ mo gbé bẹ̀ gan dáadáa ó níbì kan ní Ìkẹrẹ́ Èkìtì wọ́n pe bẹ̀ ní Mọ̀ṣú àdúgbò bẹ̀ tí òun bá gbèyàn ṣe yẹ̀yẹ́ ní ìlú yẹn tí òun bá rẹ̀rẹ̀ ẹnìyẹn máa rẹ̀rẹ̀ wọlé ni ibi tí òun wà sí. ṣùgbọ́n kan tó wá yà mí lẹ́nu wípé kí ni reason tí bàbá Mohbad fi lè lọ sí ìlú ẹ̀ ibẹ̀ yẹn àdúgbò yẹn wàhálà kò sí ọ̀rọ̀ ń gba àdúgbò yẹn kọjá ní Ìkẹrẹ́ Èkìtì Mọ̀ṣúdì ni wọ́n pe Ìkẹrẹ́ ní ìlú yẹn tí òun bá rẹ̀rìn lásán kó gbèyàn ṣe yẹ̀yẹ́ kó búyàn lásán wàhálà ẹnìyẹn máa kú ni ibi tó lẹ́tì kéde. Mísáyọ̀mí ẹ bá rántí nígbà kan táwọn kan lọ sí ilé fámílì àwọn bàbá Mohbad ní Ìkẹrẹ́ tí màmá kan sọ̀rọ̀ pé ìpè tó bá yẹ pé káwọn ti ọwọ́ lébò ni pé gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ tó ń ṣe yẹn àṣírí àti tú tẹ bá rántí mi rò pé bí ẹ rántí gbà yẹn. a máa tapá alégọ̀bọ̀. màmá tó jẹ́ olórí tó jẹ́ àgbà nídìílé wọn gangan ló sọ̀rọ̀ yẹn ń gbà yẹn. fídíò ẹ̀ tó máa wà. ní pásítọ̀ àpẹẹrẹ pé wọ́n ti ṣèkọsí láti jọ ẹni àṣírí àyàn tó pa Mohbad wá ti jáde síta fún ọgbọgbọ olùfà wọn ò ṣe kọ̀ọ̀kan sí ní náà. please ẹ ká sọ sá. ẹ ká sọ. ẹni tó pa Mohbad òun ló kọ́kọ́ máa wọlé kó tó sí Mohbad ẹni tó pa Mohbad òun ló kọ́kọ́ máa wọlé kó tó sí Mohbad tó wọlé. lọ́ba gbọ́ mi lọ́ba ẹ̀dùn yẹn
the prince. Ẹ̀gbọ́n máa débẹ̀. Tọmọ kẹrẹ ní nìsà. Bí ìjọba kẹrẹ bọ̀ tí máa tẹ́ nìyẹn close gan láti kékeré. Èkìtì ní ṣá. Èkìtì ní. Ṣé Èkìtì ní? Ok. Mo máa rí. Ok. Ó ti yé mi. Ẹ̀mí àtẹ́ni àti close ẹ̀mí àtẹ́ni yẹn bí ẹ̀gbọ́n ló. Bí ẹ̀gbọ́n ni bọ̀dá àti múra for over 45 years. Oh my God. Mo máa ń wọ àfihàn ìṣeré ni. Àwọn ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ ìlú máa ń bọ ọ̀pá ẹ̀dẹ̀ máa ń bọ olóṣùpá rẹ̀. Ìṣòro ṣáà ni kò máa ń bọ olóṣùpá rẹ̀. Ìṣòro ṣáà ni káwọn lẹ́sà ṣé eégún ni olóṣùpá yẹn ni àbí kí ni àbí ó dàbí bí yóò ṣe máa ń bọ ògún yẹn. Ṣé bọ́ọ̀lù ṣe jẹ́ ògún yẹn? Òkúta no ẹni sùúrù òkúta ni òkúta ògbé òkè yẹn ló ga gan báyìí. Òkè náà máa ń every year náà máa ń ṣe pẹ̀lú bí báwo Sunday Igboho fi ọba yẹn ṣeré ìrọ̀ ọba yẹn dídì bọ̀ ó dídì ṣe what do you call it bí ó ṣe something like ritual fún gbà tó ní gbogbo problem yẹn ẹni tí mo lè pè lọ́wọ́ kan ní ìpínlẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀ wá ṣe no baba ẹni ẹ gan close mọ́ ó advice baba Mohbad ò gbọ́ advice ẹ̀. Ó sì ẹ̀ nílùú àfọwọ́ méjì ni. Àrí ó lọ ẹ̀mẹ́jì ló lọ kí baba Mohbad ní Kòròdú náà. Ìyẹn ọba yẹn. Ọba wa ló ń kíyàn léèrè. Ó lè sọ àwọn kan tí. Ọba wa ló ń kíyàn léèrè. No, ó lọ sékòó. Ó ṣàrímà yẹn ṣá. Ok, ó lọ sí àwọn àgbà ní Èkó ní ìpínlẹ̀ Èkó ní ìjọba. No, ọmọ ìlú ẹ̀ nínà. Ọmọ ìlú kan ni wọ́n nà. Ọmọ ìlú wa lọ kí irú bàbá rẹ kí wọ́n lé bá wù ọba òní ẹ̀. No, nígbà tí kílẹ̀ ọkọ̀ ṣẹlẹ̀, bàbá Mohbad náà lọ sọ́dọ̀ ẹ̀ nà. Ìbọn advice kò gbọ́ advice ni nà. Àwa tí ẹ bá débẹ̀, ẹ bá rí. Ọlọ́run á fún wa ṣe. Àyíká òkè náà lọ síbẹ̀. Àwọn Africa TV náà lọ síbẹ̀ nà. Àwọn lọ síbẹ̀ náà. Àpótá wọn lọ náà. What happens is that máa yẹn tó bá gbọ́ advice ni ọ̀rọ̀ yẹn ní bó ṣe rí. Kò lè gbọ́ advice tó yẹ fẹ́ kó fún ara rẹ̀ ṣe rẹ̀. Èèyàn wà ní kéésì òun lọ sí òkú. Ó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe lọ sí òkú. Ó mọ̀ nǹkan tó bóun sọ. Ó mọ mítì tọ́jọ́ ṣe kó tó dé kó lọ sí òkú. Tó bá ká ní wọ́n gbé kinní ẹ̀gán lọ sí village náà tó bá rú kinní yẹn kò ní long tó gbogbo ilé táwọn fa láti 3 years. Bàbá wọ́n máa mọ̀ lára wọ́n máa pẹ̀lẹ́ ìdàgbọ́ yẹn lásán sọ́gbó lọ́wọ́ pẹ̀lẹ́ ìdàgbọ́ yẹn lásán máa sọ gbogbo tó ṣẹlẹ̀. Ẹ fi jọba lẹ́kọ̀ọ́ máa lọ́tìkọ̀ olùdó ti máa ń pè ká ní àpò àwọn ìṣẹ́jú. Mo lè pẹ̀lẹ́ ìdá ẹ̀bọ̀ ó ti kọjá. Ìyá kò kọjá. Tó bá ti sin lọ́lẹ̀ kù, má sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá wọnú lẹ̀. Tó bá sin lọ́lẹ̀ pẹ̀lẹ́ ìdá ẹ̀. Ọmọ adáwọ̀n ṣiṣẹ́ débẹ̀ ni. Prince o. Bàbá wọn ṣẹ́ débẹ̀. Ìdí tí wọ́n ṣe fẹ́ sin ọmọ yẹn nìyẹn. Wọ́n sì lè pẹ̀lẹ́ ìdá ẹ̀dá yẹn. Tó bá sin lọ́lẹ̀ pé inú ilẹ̀ dáadáa á sọ gbogbo tó ṣẹlẹ̀ fún àwọn. Tó bá ti wà nílẹ̀. Bó ṣe máa ń sìn wọ́n lè ró òkú. Àwọn òṣìṣẹ́ débẹ̀. Tí wọ́n bá sin. So àwọn òòṣà tó kù ló máa jà, àwọn òsì lè jà, àwọn òòṣà ló máa jà lọ fún. Tó bá fẹ́ kó fún rẹ̀ kọ́kọ́ jà. Tó bá ti wà nílẹ̀, wọ́n á pè ẹlẹ́dàá jáde. Wọ́n á dẹ̀ gbé nǹkan tó máa gbélé lọ́wọ́ ó yá lọ́jà fún rẹ̀. Ìfúnkan alternative tá a ṣe kó sọ gbogbo tó ṣẹlẹ̀. Ṣé ká ló ṣiṣẹ́ débẹ̀? Má bínú, eléyìí tí wọ́n ṣe lójú mi tí mo fi sọ pé kò lè ṣe mọ́. Mo máa tọ́ pé wọ́n máa gbọ́ ohun ẹ̀ báyìí, á dẹ̀ sọ gbogbo tó ṣẹlẹ̀. Wọ́n ṣiṣẹ́ débẹ̀. Bàbá yẹn fowó ńlá píopíó kọ̀ fowó dóbò lọ yàrá mo sẹ́kù lọ ṣáájú ọkọ̀. Mọ́mí mo the princess eléyìí tó ṣe lójú mi. Eléyìí tó ṣe. Wọ́n ti lè ṣe kankan máa sọ̀rọ̀. Wọ́n lè ṣí sẹ́ ó máa affect wọn, ó máa affect àdúró, ó máa affect ìdàrúṣà, ó máa affect bàbá Mohbad. Yes, ọ̀sán tí bàbá Yorùbá fi ṣé nìyẹn. Àyàn mẹ́rin tán nínú fámìlì wọn. Òun mi yẹn gbọ́. Nǹkan tí mo sọ ni pé. Ó méjì ọ̀pẹ́ níbo ni. No, ẹ máa gbọ́. Nǹkan tí mo sọ ni pé tọ́ bá pè. Nǹkan tí mo sọ ni pé tọ́ bá pè. Kì í ṣe Ògògà kọ́ ni ọba Olúkẹrẹ ni ọba Ẹ̀kẹrẹ. Ògògà ọdún ọlọ́dẹ l'Ògògà. Ó kàn lọ lọ ṣáǹsì wọn bẹ̀ ni. Olúkẹrẹ gangan ni ọba Ẹ̀kẹrẹ. What happened is that
what happen is that tó bá pé wọ́n ti lè lọ ṣe gan kọ́mọ kan tó ṣẹlẹ̀ but kọ́ máa sọ síta pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ because àwọn ti ṣẹlẹ̀ rí náà dáadáa. bàbá wọn ò ní ṣe the best person tí ẹ lè ṣàkóso tọrọ òun làdúrà tó ti sọ̀rọ̀ yẹn ẹ̀jẹ̀ ẹ̀ ni ó ti sọ tó ṣẹlẹ̀ lójú ẹ̀ kò sọ pé ni fídíò yẹn ló máa sọ̀rọ̀ tán òun ló ṣe ń protect fídíò yẹn it's simple arithmetics there is a reason why they are protecting the extension of that video fúnra ara bọ́ yẹn. but bàbá mo sọ kíní kan ní orí platform kan lánàá mo ní ṣé nǹkan tá kì í ṣe yìí ẹ̀dá fọmọ ẹni tún justice o fọmọ ẹni justice o wàhálà ṣe máa ṣẹlẹ̀ of course wàhálà ẹ̀ máa ṣẹlẹ̀ tó máa brutal gan. so gbogbo ilé tẹ̀ ń ṣe although it's still part of it o ó máa yẹ kó lè yá náà ni o but bọ́ọ̀yọ̀ ṣé ti lè dragi òkú bọ̀bọ̀ yẹn for almost 3 years ẹ gbàgbé ẹ̀ kí ló máa ṣẹlẹ̀ ibi tó máa láàdì sí làámọ̀ àwọn yẹn wọn sọ pé wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè mi tó máa wó sí mi. tó máa jábọ́ sílé àwọn ọmọ láti mo fẹ́ tẹ́ bá mọ̀ pàkínní ogun tó wà nílẹ̀ gan ọ sì máa para wọn léra ọ máa para wọn lé. wọ́n lè rógùn yẹn jẹ owó DNA gan ti ó ti di jáde. ogún yẹn wọ́n lè rí gbàdé kó máa rí jẹ. ríso ṣàrántí pé gbà tí mo sọ pé àwọn méjì ò ní jẹ́ kọ́rọ̀ DNA ẹ̀ put through wọ́n kàn máa tán ṣe gbogbo àti mo sọ ń bì. ẹ wo ní. àwọn tí mo sọ nítorí jẹ́rí kí bá yín sọ̀rọ̀ díẹ̀ èmi bá wọn sọ jẹ́rí corona inquest àti DNA mi ìbá wọn èèyàn sọ torí irọ́ ló wà díẹ̀ ibi òkè báyọ̀ ẹ̀ lè níbi kí n bá wọn jókòó máa bá wọn deliberate lórí irọ́ ló wà dìbò èjì because everybody ló mọ̀ tọrọ òótọ́ wà ń ta láti 2023 lòótọ́ ti wà ń ta òótọ́ wà ń ta a kàn ń tọ́ra wa ní gbogbo ilé bí àtẹ́ pé èèyàn fẹ́ score ó ti dé bọ́ọ̀sì bọ́ọ̀sì kíní láti score ó ṣe àtúgbé bọ́ọ̀lù padà lọ sí opponent ó wá ń gégégégégégégé kan gíra yín káàkiri ni the truth is out there ó clear gan but the only problem táwọn èèyàn ní ni pé àwọn èèyàn fẹ́ rí full evidence bó lè ṣe máa rí full evidence ibi tó ti pààyàn àwọn máa ń sọ̀rọ̀ tí ò make sense so mo wá fẹ́ pààyàn sìn màá ní ó yá o ẹ máa rìkọ́ọ̀dù mi o mo ti fẹ́ pààyàn o ó yá mo gbàlẹ́sẹ̀ ó yá mo ti ṣubú ó yá mo gun ní ìkan ó yá rìkọ́ọ̀dù mi tí mo ti ṣubú àlọ́ máa tẹ́ pọ́ sí ṣé bó ṣe máa ń rí nìyẹn ni evidence dà ṣé bó life ṣe máa rí nìyẹn tó mo fẹ́ commit crime ní sèmánì ká máa rìkọ́ọ̀dù mi pé mo fẹ́ commit crime doesn't make any sense na. investigation náà ni máa lead sí evidence wa. investigation ló máa lead tó bẹ́ẹ̀ o ní láti rí fídíò tó ti pààyàn kó tó mọ̀ pé ẹni ẹ pé kankan ló ṣẹlẹ̀ àwọn tó sọ̀rọ̀ láti dé wọ́n pè wọ́n pa tí kò ní kàn tó ń rí ni ó ní kàn tó ń rí nà industrial god poison starving pushing rí gbogbo kan tó kà mọ́ ni wọ́n lù pa wọ́n ti pa wọ́n ṣe kiri kan at the end of the day kí ló ṣẹlẹ̀ sí Mohbad wọ́n pa Mohbad yẹn náà àbí ẹni ọdẹ mọ pa nínà tó ẹ sọ pé bá ó dẹ sùn ní òjì mọ o sì kàtà ti àtàṣe wọn kú ọbọ ẹ ti àtàṣe poison ẹ ti àtàṣe infection ẹ ti àtàṣe stabbing ẹ ti àtàṣe ọbẹ máa ń kẹjẹ ẹ ti àtàṣe òrùka ẹ ti àtàṣe wọn lù pa ẹ ti àtàṣe wọn ti pa ẹ ti àtàṣe kí lè àwọn pa ọbẹ ẹ tó pé ọbọ ẹ lè kọ́ lọ́rùn mọ́ náà. wọ́n tún ní kọ́ lọ́rùn ẹ̀ẹ́dì èdè kọ́ lọ́rùn. ẹ tó àtàṣe kọ́ lọ́rùn mọ́ so ko definitely ẹni tó dẹ̀ paná ń ró tá a bá pààyàn wọn ò lè ro òkú ẹ̀ ní jà á ní wọn pa ọ̀nà àdúgbò. ẹ bá fún prince látẹ̀wọ́n bẹ̀ yẹn ẹ tó bá kú naturally bí wọ́n ní kọ́ lọ́rùn. ẹ tó bá paná ń ró tó bá pa òkú tó bá lọ pé kọ́ lọ ro ó bá kó sílẹ̀ tó máa ṣe òkú ń já ẹja àwọn tó bá ti di spirit wọn ń já ìníyàwó wọn máa jà síjà ẹṣọ bí ẹgbẹ́ jà fún mi. so gbogbo ilé ìtàn ṣèyẹ ìbọ̀dì ló mú òótọ́ ẹ tó bá wà lórí platform for almost 3 years ká ló mọ òótọ́ ọ̀rọ̀ yìí onítọ̀ ń tan rẹ̀ jẹ́ ni àgbègbè àtọ́jà síta wọ́n dà sáàrin àwọn èèyàn tó wájú sí ìtọ́jà síta yẹn àwọn náà máa jẹgbá tí wọ́n ní. àwọn èkìtì máa ń sọ kékeré ní ọ̀pá àbá o ọ̀pá àbá ọ̀pá àmúpọ̀ méjì dání o ọ̀pá àbá ọ̀pá máa ba gbogbo wọn
o bá gbowó kó náwó yẹn o bá kó náwó kó máa fowó block everything ọ̀pá máa bà yín Èkìtì àwọn Èkìtì ló máa sọ bẹ́ẹ̀ ẹgbà burúkú wọ́n máa nà ẹlòmíì ò ní mọ tẹ́gbà ẹ̀gán ti wá ó yẹ pé it's not something that àwọn tó ní nǹkan they are just stupid and mi ò tún lè blame wọn ní support láti lẹ̀ ẹ̀rù dẹ̀ ń bà wọ́n káwọn má tún lose àwọn míì ẹ̀rù ló bà wọ́n ẹ̀rù wà lára wọn number one threatening wà lára wọn bẹ́ẹ̀ tó bá wà ní neutral ground bẹ́ẹ̀ máa lè sòtọ́ ọ̀rọ̀ gbà yẹn because kò sí kankan náà tó fẹ́ fẹ́ kó lẹ̀ ọ̀rọ̀ Mohbad kọ́ ẹ bẹ́ẹ̀ ìwọ ló máa fẹ́ kó lẹ̀ ìwọ ló máa fẹ́ kó lẹ̀ fún wa báyìí gbọ́dọ̀ ló máa ṣe làdẹ́dọ̀ dìde nìyẹn bẹ́ẹ̀ tó bá kó láì Nàìjíríà bóyá máa lè sọ̀rọ̀ kò yé mi wọ́n sọ fún un pọ̀ ẹ̀tọ́ bá ti sọ̀rọ̀ Mohbad tó bá lò kílẹ̀ sọ. tó bá kúrò Nàìjíríà wọ́n á sọ̀rọ̀. torí tó bá jẹ́ family Mohbad tó bá lò mọ̀ kankan nípa bí ọ̀bẹ yẹn ṣe kú irọ́ ló ń pa irọ́ lẹ́ni yẹn ń pa irọ́ burúkú irọ́ ayérayé. àwọn tó kúrò Nàìjíríà ṣe àgbọ̀ nǹkankan lẹ́nu wọn ni sà. àwọn tó kúrò Nàìjíríà ṣe àgbọ̀ nǹkankan lẹ́nu wọn ni. so family là ń sọ àsọ àwọn tó jẹ́ ọ̀rẹ́. family là ń sọ kò sí family kan tó kù náà family là ń sọ náà and to me. family là ń sọ. wọ́n ti pé kò sẹ́ni tó dẹ̀ ní gbogbo bí àwọn èèyàn mọ̀ nǹkan tó yẹ kán ṣe náà kò sáà tó pé wọn mọ̀ nǹkan tó yẹ kán fẹ́ ṣe ni náà àwọn èèyàn fẹ́ ṣe nǹkan tó yẹ kán ṣe ni. but omi máa sọ kéde kan àwọn èèyàn tó ń bú àwọn tó ń fight fún real justice wọ́n máa sọ kéde kan pé tó bá jẹ́ pé bí ẹ̀ ló ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀ ni àbá burú ẹ̀ àbí bàbá àbí ìyá àbí ọ̀nkù ẹ̀ àbí ẹnìkan tó close mọ́ ẹ̀ àbí ẹni tó jẹ́ pé bẹ́ẹ̀ na family ẹ̀ ló ṣẹlẹ̀ sí ṣé bó ṣe máa ṣe lélẹ̀ that's the question tí every one of us gbọ́dọ̀ máa bèrè lọ́wọ́ ara wa. ṣé ìwà tí mò ń wù lórí social media ẹ̀ either behind the camera or on this kind of platform ṣé àwọn ìwà tí mò ń wù ni màá máa wù. ó ti ṣòro àwọn èèyàn tí individual wa jẹ́ in real life mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan báyìí ṣẹlẹ̀ because ó jẹ́ kí n rí àwọn èèyàn tán human being mo rí human being tán ní just from about wow àṣà àwọn ẹranko lèèyàn bá dé tí wàá rò pé yóò gbé yàn bá yàn rìn people are so wicked and let me tell you something cherry kini ó connect mọ́ a lot of stores tó yẹ pé àwọn èèyàn fọkàn sí illegal business wà involve what do you call it? What do you call it? There's one English I want to follow learning that was all involved. I want lesbianism, anti-gay stuff. All were involved. Money were involved. Heaviness were involved. Bitterness were involved. A lot of stuff. Ló wà involved ní bákínì yẹn gbogbo wọn kàn mú títí wọn gbà tó dé stage yẹn ni tàbí sáà tó wọn sọ oríṣiríṣi kan ló wà involved nínú kínní tí àwọn èèyàn kan tí wọn kọ bí ara sí wàá dẹ́nà dìde tí true story kínní bá wọn jáde máa pé wàá o ṣé nǹkan tó pọ̀ tó yìí ni because ṣé ẹni ṣe àpótí ẹ̀ bá kéré you involve yourself in so many stuff ṣé pé wọ́n kò ní mọ̀ either directly or indirectly. Ìmí kan wà á ti wọnú ẹ̀ tẹ́kọ̀ tó mọ̀ pé cortisone gan wà ń bẹ̀ ó wà involve ìmí kan wà á ti wọnú ẹ̀ tẹ́kọ̀ tó mọ̀ pé wow ṣé nǹkan tí mo ti ara bọ̀ lélẹ̀ wọ́n pa ṣé nǹkan tí mo ti ara bọ̀ lélẹ̀ so now stop ti wà involve nínú kìíní tẹ́ pé àti jáde ó máa ń difficult but people should just be very careful kò lè kúrò kọ́kọ́ pé wọ́n fún Mohbad justice lẹ́nìí ìyá ẹ̀ ó wà left báwọn tó ṣiṣẹ́ bí yẹn tó ṣọ́ọ̀jù ó ṣọ́ọ̀jù ní ó ṣọ́ọ̀pá báyìí pé bá dẹ̀ máa jẹ́ Ọlọ́run ọba o kò sí babaláwo kò sí pásítọ̀ tó lè bá wọn wọ̀ ọ̀tí tó bá lè confess tó dẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nìkan ni mo bá fi máa forgive fún wọn. If you don't confess kẹ̀lẹ̀ tọrọ forgiveness lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ẹ gbàgbé ẹ̀. Ẹ gbàgbé ẹ kàn mọ tí bọ̀bọ̀ yẹn ti wá ni bóyá wọn béèrè kan tó ṣe àbí
náà sáwọn yẹn kan béèrè pé irú béèrè wọn tẹ̀lé fa tó yìí rárá wọ́n ti fi lẹ́yìn ọjọ́ ìwé. ẹgbọ́n tí mo sọ ni mo ní wọ́n ti pa second Jesus ni wọ́n pa àwọn tí ì mọ́ mẹ́rin. Second Jesus. Àwọn béèrè ni. Àwọn torí àwọn kan wà láyé. Yọ̀bí. Ṣé àwọn kan wà láyé pé o lè bú wọn lásán? Kán má ṣe kó bú wọn lásán. Wàá jẹ gbà. Àwọn kan wà ó tiẹ̀ gbọ́dọ̀ ṣe yẹyẹ. Wàá jẹ gbà. Yẹyẹ tó bá ṣe ń gbọ́dọ̀ yẹ. Even though àsọtẹ́lẹ̀ gan ti wà, tọ́mọ yẹn gan ti sọ tẹ́lẹ̀ fúnra rẹ̀. Àsọtẹ́lẹ̀ ti wà. Ọkọ̀ gbọ́dọ̀ ká sí ọ̀ṣà fi wọ́n sílẹ̀ pẹ̀lú kádàrà àwọn ṣáàjọ máa lọ. Àwọn kan ò lè sọ̀rọ̀ wọn lẹ́yìn lásán kó kọ́ lọ dún sẹ́yìn pé kó lọ máa sọ̀rọ̀ wọn lẹ́yìn. Kọ́kọ́ máa ṣẹlẹ̀ sí ẹ̀. People do àwọn èèyàn ò rí kíní yẹn. Wọ́n ò rí wọ́n kọ́ ní kẹ́wọ́n tó yà wọ́n lómi máa rí pé bákẹ́ ẹ̀yẹ wọ́n ti pa náà ní wọ́n pa o. Wọ́n kàn máa sọ̀rọ̀ bẹ́yẹn mọ́. Òṣìbó ti kú. Irọ́ o. Ìyẹn ogún ọdún máa ń dìyàn lọ́wọ́ o. Tó bá dá pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gun ni tó máa yọ eruku báyìí ni ẹ ti ṣe mistake o ìdúró sì pé kẹ́ confess kẹ́sọ̀ tọrọ kẹ́dẹ̀ tọrọ dárí jẹ́ ẹ̀ṣẹ̀ ẹ tó bá dẹ̀ fẹ́ lọ sáfẹ̀ wọnú yín kó lọ sáfẹ̀ tó bá fẹ́ forgive come forgive ẹ̀ but kẹ́ni ẹ̀rọ pé máa balance gbogbo àtọ́ wà involve wọn balance wọn for the rest of their life mo kàn fún mi lè báyìí bẹ́ẹ̀ tiẹ̀ everybody tó wà involve àtàwọn tó cover because the spirit will be tormenting them pé wọ́n máa torment wọn ni wọ́n lè ní pé wọ́n lè pa wọn ní peace they come to social media wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé inú wọn dùn ẹ jẹ́ kó lọ kó àwọn nìkan sínú yàrá kó kó àwọn nìkan ẹlòmíì kò rọrùn sùn ẹlòmíì ò rọrùn sùn because ẹlòmíì wà kò mọ̀ ń pa ọ̀bọ̀ tó pọ́n cover ẹ̀rọ tó bá ń sùn báyìí á tún sáré jí lóru kí ló ṣẹlẹ̀ ó ti ń cover ẹ̀rọ peace ẹlòmíì ti gba peace life for the rest of his or our life lórí kéèsì gbogbo ìní ṣe torí ìjẹkújẹ torí àbòsí torí owó torí ìwà olè tó fẹ́ wù náà o kàn gba píìsì ẹ o ní píìsì mọ́ o lè rè freely o níbi tó máa sọ̀rọ̀ wàá máa hide káàkiri ṣe báwọn èèyàn kan ló gbójú wọn jáde tán náà identify rẹ̀ ibi hiding wọ́n máa hide káàkiri the case bàbá yóò lè lọ bẹ́ẹ̀ o you just have to be very careful ni. But I don't know, most of them, I can bet you, 90% àwọn tó wà involved in the case wọ́n ṣe sàárà, wọ́n tọrọ ìjáde jẹ́ṣẹ̀ lábẹ́lẹ̀ wọn kàn lè wá síta ni. Wọ́n ṣe prayer behind the scene. Wọ́n kàn lè wá síta wọ́n sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ni. But nǹkan tí ẹ mọ̀ pé another problem táwọn èèyàn wá ní tí wọ́n yàn understand ni pé ẹ ti gbé kẹ́sì sọ̀wọ́ sí ọwọ́ ayé. Ẹ̀ẹ́dẹ̀ máa gbára tí everybody ní. Ẹ ti kúròjọ́ ẹ̀fọ́ ara yín lẹ́fọ́ ọwọ́ ara yín lójọ́ fàjẹ́ ẹ̀rùjọ́ fóṣó ẹ̀rùjọ́ fàáfà ẹ̀rùjọ́ fọlọ́bẹ̀ lóògùn ẹ̀rùjọ́ fún yunú ẹ̀rùjọ́ fún ọmọ kékeré ẹ̀rùjọ́ fàgbàlagbà ẹ̀rùjọ́ fàbàrà méjì ẹ ti rú ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ayé náà. So the only thing lè ṣe pé confess ask for forgiveness tí mo bá máa fọ ẹ ní peace wà ní peace ẹ wà ní continue life ẹ. Lápẹ́ bẹ́ẹ̀ náà ló máa bá gbà lọ o ti fọwọ́ ara ìfà nǹkan tí ok ẹ wo gbogbo àwọn ọmọ ẹ báyìí kò sí kankan nínú wọn tó lè lọ sí club ẹni à ọ lọ sí party ẹni à ìmí ìtọ́jú olórin inú wọn o lè sọ pé ó fẹ́ gba show ta ló fẹ́ fún ẹ ní show ta ló fẹ́ fún ẹ ní show o lè tó o tí kan tó lè ṣe o lè ṣe anything for you a máa hide ni bí a máa hide ṣáà ni so how long ló fẹ́ máa hide fún. And let me tell you something, gbogbo ilé ni máa sọ kí nìyẹn àwọn èèyàn kò tí ì yá àwọn èèyàn pé tẹ̀yà àpàtì gbogbo ẹ̀ bá dá ìdá tán àwọn kan tó wà tó máa revenge fún bọ̀bọ̀ ẹ̀ bọ̀tọ́ kọ̀ fẹ́ kí gbogbo ẹ̀ dá ìdá tán ni pé ẹlòmíà rúpọ̀ ti free àwọn ti jẹ lọ ẹ̀rí àbáwọn 5 for 3 years àbáwọn 5 for 5 years àwọn lẹ́nu bẹ̀ rọ ni dọ́gba máa respond accordingly to wọn. Àwọn bò ní màkà tó ń ṣe ẹlòmíì kan ti máa fẹ́ gbàgbé pé òun wà involve nínú ọ̀rọ̀ Mohbad. Ẹ rò pé ṣe pé àwọn tó ń rojọ́ fún wọn àwọn tó ń sòótọ́ fún wọn àwọn tó wà lọ́wọ́ wọn. But so kẹ́sì ọ̀ lè lọ bẹ́ẹ̀ o but I wish them good luck ṣá. But the person kan sòótọ́ kọ́ lè tọrọ àforíjì.
but this case can never go láìpẹ́ bóyá àwọn tó ṣiṣẹ́ yẹn wọ́n jẹ gbà sí kò sí òye lè lágbára tó láyè wàá jẹ gbà lórí kéèsì ó jẹ́ garanti olóyè lágbára tó olóyè lówó tó wàá jẹ ẹgbà gidi ni abaláwo yìí ga tó máa sọ fún yín ẹ kàn ń ṣagídí ni wọ́n á ṣagídí lórí social media ọlọ́mọ àpẹẹrẹ yìí ẹ kì í dákẹ́ fọ̀ náà. ọ̀hún yóò fi jẹ́ kí sá play nǹkan tí Tunisco send sí mi yẹn. The intention is to take her out of that country because of what they told me was it. Intention. I'm going to say it never been broken. My intention is to save my sister and her son. My intention is to take her out of that country because of what they told me was the industry god. Okay, everything they said to the social media. Then remember there. Watching everything. The pictures were flying all over. Everywhere we were flying all over. And it also only voice was mobile stopping. Only family. And I said, voice notes, you need to that was when I said that thing on any platform. Voice notes, she now said she was the one that recorded the first by herself. I spoke to that friend. I told me to call that friend. You go to the ministry back on to run it. So you know that to me. You might show me like she know. Simba King Chayano Sai King Chayano. I said, that your friend that recorded you. You have to call her. So you need now call that sincere friend. I was driving that day. Social media sí kí ló fẹ́ ṣe sí ọ̀rọ̀ yẹn lórí bó ṣòun lòun rí níṣẹ́ she acknowledged that she was one that recorded that voice note lọ́sẹ̀ tí mo bá sọ pé ibi tó bá bá mi dé tó bá pa mí òde pàwọ́ fámìlì mi tó lọ ní mo bá jì rárá mo ti wò pé let's go to the US embassy to see what we can do ṣé at this point ṣé ẹ̀ka yẹn kí n máa parọ́ kí n máa cover ara mi I'm going to cover myself I took her to the US embassy with my full check I took her there because what they told me was that industry god gbogbo èrò ọkàn mi pé àwọn tó pa ọkọ tí wọn tún lè pàyàwó. So what you're saying is the US embassy has been made before you start realizing what is going on. Yeah, it was made and I was able to get access with my passport. No, I'm saying I know. I'm just saying. Okay, at this point, I went before I started finding out. Okay, that was part of the reason for my anger, but in the post in my evening. Now the next question is the follow-up question. Okay, what's the next question? At the same time, you are the one that steer the visit to Palano. Richie, hold on, please. I'm saying at the comment section. I will say it and I will say it again. I will say it one million times. I took her to the US embassy when I got to Nigeria to see if they can do emergency visa for her and Nia. Because I felt like when you were saying industry God, the same people that came to the Open, that comes for the white man.
kéèyàn sọ̀rọ̀ pé lámbà tó múlẹ̀ ta ló sọ̀rọ̀ àbí inú bí náà ti ń sọ náà ni. èmi ni mo sọ̀rọ̀. ṣé ń gbọ́ mi ṣá. ìyá mo ń gbọ́ èmi ni mo sọ̀rọ̀ tán. Falana situation, I didn't know Falana before. Before I got to Nigeria, I didn't know Falana. And only then, after all of vaccinated, I'm not talking to you that way. You will know that what I've been saying, I'm saying it again. I never know Falana before in my life. I got to know Falana when I got to Nigeria. They called me around 1 a.m. in the morning. So I've been coming out to do interview, like to be talking that we need doesn't know anything about the crime, we need doesn't know anything about the crime. And even Tebafé Pano, nothing different in the digital pool America. Am I right? Digital pool America was in different in the So people from my state, my friends, yeah, they saw my post. And they were looking for how to help us. I go to Nigeria. There is a woman that sells African stores. The woman has said, "Oh my God, oh my God, but since I want to share, because I got to be share to my room, I need to my room for 2 months. Mom, thank you, mommy. How much I got over you and me? Oh, what I got? Check it. Oh, mommy, oh, I love you. Picture me. Oh, I love you, man. Mommy, and our family in the Bible. ṣé mo sì wá dìbò ṣàlàyé ṣé ń gbọ́ mi ṣá. Can you hear me? ṣé ń gbọ́ mi ṣá. Okay. Respectable family ní wọn Amẹ́ríkà ní Ìbàdàn. Àbúrò dáadáa lè ní ọwọ́ dáadáa dẹ̀ ni ó máa ń jí mi dáadáa ní iṣẹ́ o. Ó yá jẹ́ ká pé Fálànà àbúrò wúmà yẹn ní bàbá yẹn. Àbúrò Fálànà ní mọ́mì yẹn. Yes, I got that help from a friend of mine. Friend náà ni máa pè wọ́n kó ṣe ìjágbàlagbà ni wọ́n ṣe kẹ́. Ẹ má ṣì wí gbọ́ ọmọ ìyá yẹn nọ́ọ̀sì náà ni ìyá yẹn nọ́ọ̀sì ọmọ ìyá yẹn ló wá rí mi lórí. Ó wo ẹnu ìlú àbúrò ẹ̀fọ́ báyìí. Wọ́n wá ní àwọn náà mọ̀ mí kí n lè ṣe kí n má lè ṣọ́ọ̀bù àwọn rárá àjọta. Àjẹsí tí wọ́n máa ń ṣe ṣẹ́gun. Ṣẹ́jẹ̀ so ó ṣe pé Dádì Fálànà nìyẹn. Wọ́n wá kọ̀ wá ní nọ́mbà lọ́wọ́ ṣẹ́jẹ̀. Wọ́n wá pé káàkiri ní US nígbà níta ló ní nọ́mbà mi lọ́wọ́. Ẹni tó ní nọ́mbà mi lọ́wọ́ the first person jẹ́ ìṣòro ìbò everybody lè gbọ́. Ẹni tó wá ní nọ́mbà the person that now had my number how give that mama my number. The whole thing one year about if you have been following me you will know I'm with you. You say everything I've been saying before. They call me around 1 minute. They will ask you a good answer. The whole thing one year about if you have been following me you will know I'm with you. You say everything I've been saying before. They call me around 1 minute. They will ask you a good answer. I did it for this is that number was UK number. It was verified of Sister Fumi Fano. She was the one that phoned me. How's that? Especially how's that? I just said it. They got to it. I tell you. I just said it. Ó yẹ kó béèrè pé ṣó lè stay. You hear what I'm saying? They just stress me. I just said something now. I said it's for monkey. Think about some of it. But then you're saying kind of fear now. I was beating up people in the comment section. Sorry, man. Yeah.
have some of the people that are my friends here. They took my number from them. They now urge that the Falana to please help us, that they know me. Èèyàn táwọn mọ̀ ni wọ́n kọ pé gbogbo ariwo ọmọ tó ló kú ní Nàìjíríà yẹn àṣẹni táwọn mọ̀ ni ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ọmọ yẹn mọ dáadáa jẹ ní sáwọn dada girl she be good girl to her and remember the time difference Nigeria was born here ní time yẹn ṣe wọ́n pé kò lè bọ́ sóòrù l'Amẹ́ríkà nítorí kẹ́ bá máa lọ máa ṣe analysis why did they talk at more midnight why did they call at midnight shey you get what I'm saying. It was a good call. Sister Fumi Falana was the order. So, that is all about it o. Ìmọ̀ pé nǹkan tó sẹ́ǹsì mi gan lélẹ̀. Gbogbo táìmù tí ṣé ń gbọ́ mi. Bẹ́ẹ̀ sà. Gbogbo táìmù tí Kàrímọ́ introduce Wùmí sí Falana. Ṣé kò mọ̀ pé Wùmí bá òní ó bá Mohbad jà torí broken release yẹn gbà yẹn. So kí ni ó fẹ́ kí Falana ṣe? Àwọn kan tún sọ lánàá, àwọn kan tún dìbẹ́ndì release pé bí Mohbad ṣe ra lé mọ́ release tó ti kán nìyẹn. Àná ni mo sì tún gbọ́ yẹn pé kó ṣe ra lé mọ́ release tó kán nìyẹn. Release yẹn náà pé release yẹn ya ọmọ oníkò náà ó sọ bẹ́ẹ̀ ó ló ya ọmọ oníkò. Lórí ìyá Mohbad ló bá ọmọ fìrọ́pù ra ibi tí tó ti yà ọmọ. Ṣé lè ṣe? Tẹ́lẹ̀ ìmájì. Níbi tó ṣe orí ìyá Mohbad ló bá fìrọ́pù ra. There was a picture gan tí Mohbad jókòó tó gbé ọmọ yẹn jókòó réèlì yẹn ò kán ó wà ń bẹ tí irun tó jókòó tó lọ patí ó wà ń bẹ réèlì ò kán. There was a picture there tí mo wá rí. Ayé àdájà ìyá mi. Bóyá ọkọ̀ ju Mohbad látòrí staircase ní gbà nílẹ̀lẹ̀ bóyá òun ló jẹ́ kí release kan. Ìyá Túndé dẹ̀ sọ ìyá Túndé àbúrò ìyá ẹ̀ sọ pé òun ló tì láti ibi staircase yẹn olóòun ló tì pé tí ó lọ́wọ́ ẹ̀ wá yá. Ok, nígbà tó rí kọ́ọ̀dù tí wọ́n kàn rí kọ́ọ̀dù yẹn. Ó ní Wùmí yáwọ́ Bẹ́ẹ̀ ni. tó Èṣù Jùmọ̀kẹ́ ìyá Wùmí náà sọ̀rọ̀ pé tíyàn bá wo justice yẹn bọ̀ láti 2023 Èṣù Jùmọ̀kẹ́ ní pé kì í ṣe ọmọ Mohbad ní Liam tíyàn bá wo justice ọmọ Mohbad ìgbà yẹn ó sọ̀rọ̀ tẹ́ni ọmọ ológo gbé jáde ìgbà yẹn. Kẹ́rẹ́ ọ̀rọ̀ ọmọ yẹn lákòókò sí yẹn kọ́ ní big deal. That's secondary issue and it's between the family. Àgbo èyí but the most kókó ni pé káwọn tó wà bẹ́ẹ̀ nígbà tí kìíní yẹn ṣẹlẹ̀. Ṣẹ́rí ọ̀rọ̀ ọmọ wọn fa ọ̀rọ̀ ọmọ torí property ni. Tẹ́ni ló sọ tẹ́ni ló gbé jáde. Mo ọdún sáà tí mo ń sọ pọ̀ pé mi ìfẹ́ káwa ṣe problem títí wa because wọ́n mọ orí ìtọ́fin fa ọ̀rọ̀ ọmọ torí property ni. Àárín family ló wà kò sí ètò kan wà. Ilé ètò kan public òun blue pẹ̀lú public of course lè lórí except pé ìmúdìbì ọ̀rọ̀ ọmọ lè kan public ó lè wà lára motive ó lè wà lára motive so ó kan public náà somehow. But àwọn ló máa sọ bẹ́ẹ̀ motive àwọn tó yẹ kó tó wá ro ẹjọ́ ló máa sọ pé ọ̀rọ̀ ọmọ ni motive but àṣà náà wọ́n sọ pé wọ́n ti sọ̀rọ̀ wọn kò sí nínú gbogbo. Bàbá sọ pé tó bá ṣe òun á sọ ẹni tó pa ọmọ òun. Because ìbílẹ̀ pé tó bá ti dọ̀rọ̀ ọlọ́mọ dé àdóhùn rí anybody lè bí ọmọ àmì ọmọ àlè ń gbòòrò so ọmọ àlè gan ṣòro ìrẹ́gọ́jọ́ ọmọ kan lọ so ibi ò fi bẹ́ẹ̀ fẹ́ lè put energy lórí ọ̀rọ̀ ọmọta ni àbí ìṣọmọta ni ìyẹn ò fi bẹ́ẹ̀ ṣe kínní but because àwọn tó wà lórí kálẹ̀ tó sí ọ̀rọ̀ nílé. wọ́n máa àbádàn DNA yẹn ni ẹ má dára yín láàmú either of them tó bá já sí lọ́wọ́. ọ̀gá àgbẹ̀wò tí wọ́n ti àbádàn rẹ̀ ní gbogbo investigation táwọn èèyàn ṣe lórí DNA yẹn wọn ò lè ṣe. jọ́ọ̀jì yẹn máa sọ kéèsì ẹ̀ jáde fún kóòtù ẹ̀ láìpẹ́ láwọn àbí jọ́ọ̀jì yẹn ò bá serious. When one is like that. Sherry, let's not the chemicals sí bọ̀bọ̀ yẹn not ti bá díẹ̀ nìyẹn. The chemicals wọ̀ bẹ́ẹ̀ not ti bá díẹ̀ nìyẹn. Ọkàn fún kóòtù ní gbódìṣọ́. You send them out of your court. You are not, both of you are not serious. I'm tired of all this kind of things.
àwọn yóò jáde ẹ máa fún ẹjọ́ ń gbódì tíṣọ́ ẹ̀yin lè máa sọ pé kí ni kò wá bí kan ẹ̀yin lè máa kó lè kó wájà ẹ̀yin náà lè máa kó lóko kó wá mu ẹ̀yin náà gbọ́dọ̀ gánú fẹsẹ̀tì lé bọ́dì Mohbad. So you want us to do DNA, you are doing all sort of ẹ̀yin méjì wọn ṣe bálabàla you are saying let's submit ewu bí báyìí jáde and it's becoming the same. ewu gan káyọ̀ ṣe pé gan Lagos State gan láì pé bẹ́ẹ̀ gan láì pé Lagos State àbáwọn ọlọ́pàá gan ò serious ó yẹ kán ti ní kán lọ sin bọ̀bọ̀ yẹn kò tó bá dán bọ̀bọ̀ yẹn. family decision yẹn. bọ́ọ̀sì ọba jẹ́ kíkẹ́ síbẹ̀. no tọ́ba yẹn lọ́kọ́ chọ́ọ̀kì ló gbé sí. no prince tí wọn bá ti fi ní aráàlú dára tọ́wọ́n máa gbé sí ilé kó máa rùn tọ́ba gbé sí mọ́ṣúárì tó ń sanwó ẹ̀ fúnra wọn wàhálà tí wọ́n ní ẹlòmíì òkú lè kú ẹgbẹ́ lẹ́yìn ọdún kan lọ́wọ́ tó sin òkú tọ́lẹ̀ máa ti bẹ́ẹ̀ kí ni wọ́n máa fi lẹ̀ mọ́ṣúárì is preservation. ọlọ́pàá ìjọba ò lè sọ fún bóyá ẹ lọ sí bóyá ẹ lọ sí it's going to be wrong it's going to ìjọba máa ṣọ́kọ́ ṣì máa sanwó mọ́ṣúárì yẹn lọ wọn lè máa fi taxpayers money máa sọ lọ lẹ́yìn tẹ̀sí parí tẹ̀sí wọ́n ti yọ wọ́n kù so when they release the body to them they should go and put it in any mortuary. ṣẹ́fí pé àwọn ló wá sanwó ẹ̀. àwọn ká syndicate tó ń parí àti dọ́tí gọ̀ọ́sù àtàwọn tó ń tẹ̀lé wọn mi but you should know somebody as some people are really behind it like I said kò ṣe pé bóyá gbogbo ẹ̀rọ aṣọ lè yan sálórùn èmi ti sọ pé I looking at the trajectory of that real estate mogul mo dẹ̀ ti bọ́ sí àwọn sọ́fún ayé pé I'm looking at the connection of that real estate mogul with Iyabo with that King White with Fibi Sola Mustapha tọ́pẹ́ níbi ọdún làwà so lẹ́bàá dẹ̀ ọ̀hún ló house Fibi Sola Mustapha yẹn ló house ìyá Mohbad àdúrà King White so Fibi Sola yẹn gẹ̀dẹ̀ ó ṣiṣẹ́ pẹ̀lú real estate man yẹn òun ló gbéṣẹ́ fún King White I saw their chat máa tó gbé tẹ́tà bá ti tó máa da gbogbo àwọn chat everything yẹn máa dà sórí page mi tó wà jáde ló fún forensic yẹn you will see everything yourself so kò ní sí pé àtàwọn mi so realize ẹ mọ difference gbogbo so you will see ibi tó ti lóhùn ti gbéṣẹ́ yẹn fún tó ti engage yẹn tó gbéṣẹ́ yẹn fún touch everything so you will see all of that so Fibi Sola yẹn sọ ní sọ pé òun lòun employ òun lòun gbéṣẹ́ fún King White náà dẹ̀ tó aside pé when you come into this thing so ibẹ̀ ló ti pè wọlé then what is the connection of that man with Iyabo in protecting so at the end of the day gbogbo ẹ local court same Lekki axis náà ni gbogbo ẹ wà mo dẹ̀ ti sọ ti pẹ́ but people are not believing me but mi ò lè ṣiṣẹ́ ọlọ́pàá I'm only trying to put pressure so that justice can be served so people are just making it look like èmi mo investigate èmi ni mo ní evidence lọ́wọ́ ṣé mi ni máa kó evidence jáde àti sọ ibi tó wà fún wọn kọ́lọ́pàá lọ́mú which is the right ká ló jẹ́ pé a ní law tó fún mi láyè ẹ̀ẹ́dẹ̀kẹ́lẹ̀ ni máa fi gbàdúrà àti máa gba wíkí lọ́wọ́ ẹ̀ àmúlẹ̀ àti mukọjá tó wà lẹ̀ tí ó nà mí lẹ́nìtì but I can't do that it's against the law ọlọ́pàá náà lè máa ṣe. sọ̀rọ̀. Hello. Ṣé ń gbọ́ mi ṣáájú sí ṣé ń gbọ́ mi tóyọ̀ sí ṣé ń gbọ́ mi. Mo gbọ́ ní mà. Ta ló fẹ́ sọ̀rọ̀? King ṣe fẹ́ sọ̀rọ̀. Magí ṣe bẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tí mo kàn tiẹ̀ fẹ́ sọ. Àdúró lórí ọ̀rọ̀ DNA. Àdúró pé kíní oògùn táà ń ró lọ yẹn òun ká dára máa ṣe lọ. Pẹ̀lú ilé tí Mr. Yomi ń ṣe náà, nǹkan tó máa fún wa ní justice nìyẹn. Ọ̀rọ̀ ogún iná ni o. Olóńgbò olórí ló ń dà wọ́n. Kò sí nǹkan tó gò lè ṣe. Ogun lákàyè oṣù mọ́lẹ̀. Ẹ lórúkọ ẹ̀ ó pọ̀ létí. A máa mú wọn lẹ́yìn kọ̀ọ̀kan ni. So, ó lè fún ẹjọ́ sì sí yẹn. Ọ̀gùn Yomi, ẹnìkan tún sọ̀pọ̀tì ọ̀rọ̀ tẹ́ sọ ní comment section. Only that real estate mogul is also closely connected to Mali
industrial guns and all cultures. Real estate mogul yẹn náà wà ní APC. In fact, ó forí ṣe yẹn náà. You can see the whole trajectory, but like I said, we are trying to see his full connect in this whole matter. Kò ń ṣe ògùn àti èṣù nìkan là ń bọ̀. Wọ́n ń bu àwọn nǹkan míì tó ní level gan. Mo tún lẹ́nu ẹgbẹ́ ẹlẹ́rìí. Ẹ̀yin dẹ́ sọ̀rọ̀ ajá ṣe ti ń gbọ́ báyìí. Èyí tẹ́lẹ̀ lè fojú rí wọ́n ń ṣe yẹn náà lọ. Meanwhile, Ìkòròdú, a máa wọlé síbẹ̀. Ibi tó fún ọmọ ẹ̀fọ́lẹ̀ yìí. Àwọn òòṣà Ìkòròdú, àwọn náà strong dáadáa. Wọ́n máa dìde sí, wọ́n máa mú level lẹ̀. Ẹ fi timetable lẹ̀ fún àwọn òòṣà, àwọn gbarú wọn lẹ̀. Ẹ má force wa. Àti pàtẹ́ tí gbogbo yín ẹ̀ àmàrí kankan wọ́n máa wọ̀ rí. Àwọn tí nǹkan bàgbọ́n ò ní gbé jáde. Àfitọ́nà bá ti jáde nu wọn. Ẹjọ́ tó máa wá sọ síta kó ògùn ti bà wọ́n ní ọgbùn yọ̀mí. Wọ́n ò lè sọ̀rọ̀. Àníwọ̀n nílé sọ̀rọ̀. Pé àwọn tó pọ̀ ògùn gan wọ́n ń lo ẹ̀rọ. Wọ́n máa paná wò, wọ́n máa bodù. Bàbá gan ó máa ké. Ẹ mọ̀ lára. So ọ̀sán ẹ̀ fún yàn o. Èmi àkúkú náà ti wà ní pé ẹ̀yìn tó bá lọ́wọ́ lukú ẹ̀. Oye ọmọ lára rè. So spiritual pressure amakobo yìí, physical amakobo yìí, social media pressure ilé lẹ́wà. Ìpèsè tí wá síbẹ̀ bá wá bẹ̀. Èmi ẹ̀kọ́ ìlú ló ń kí èmi kọ́ jẹ́ bí agbẹnusọ ni. Ẹ̀ẹ́dẹ̀ nínú ìkọ̀fẹ́ mi ṣe. Àbọ̀ náà dájú lórí èmi. Ẹ máa mọ̀ lára gidi. Kẹlọ bá jẹ gan, kẹlọ bá jẹ púpọ̀ ẹ̀kú yìí. Kò ní débi tó ti ń bọ odù wọn bí dá. Ó máa jẹ́ tùbí kókó síbi tó wà ní. So pé nǹkan ò ní ṣe yín yẹn. Unfortunately, ó máa bà yín gidi. Nítorí ìdúró àpájọwọ́ lélẹ̀ spiriti ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ máa yadúró èèyàn tó ṣe àṣẹ ni. Kò ń ṣe ìtẹ́ẹ̀rí lórí kíní àwọn tó ṣe àṣẹ tí wọ́n ti ẹ̀ sọ àṣẹ direct sórí social media. Tó yẹ pé inú wọn ṣe àṣẹ ẹ̀hún tó pè mí lórí fóònù pé Yomi kọ́kọ́ máa ní ṣe ẹ̀ mo rí ohun tí wọ́n ṣe yẹn àánú mi dẹ̀ ń dùn. Ọgbìyànjú mo máa rí kankan sí. Kí ni ẹ̀? Wọ́n ní ti Mohbad wife. Wọ́n ní ti ṣé à ń gbọ́ mi ṣá? À ń gbọ́ yín. Wọ́n ní ti Mohbad wife. Okay, ti Mohbad wife doubting Liam DNA and fighting Wunmi over what by Mohbad. Mo lẹ́sìn sí ní ẹ̀. Ọ̀dọ́ títí ni. Ọkùnrin mi ẹyẹ fọ̀rọ̀ kan kún ọ̀rọ̀ yẹn. Sẹ́rí àjẹgàn bá ọkùnrin mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ. Ṣé ń gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín ṣe ìkàbọ̀ tí ó ní ìjà ògùn ni. Bí àjẹ́ ọba ṣiṣẹ́ wọn lọ lè béèrè dáadáa èṣù àjẹ́ ọbẹ̀ lọ́wọ́ ẹ̀. Àjẹ́ ò lè dá ṣẹṣẹ láì po réṣù. Ló sọ ọba ṣiṣẹ́ bí ọba réṣù kò lè dá ṣiṣẹ́. Gbogbo ìjà tí àwọn olúmọlẹ̀ máa jà láyé èṣù wọn bẹ̀ lọ́wọ́ ẹ̀ gbogbo ẹ̀rọ ti bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí wọn. Gbogbo ìran bìlísì la bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí wọn. Bíjọba ọba fún wa ní justice. Àwọn ò fún wa èṣù fún wa. Ẹ má wọrí àwọn ò fún wa. Kódà gan èèyàn tó sọ pé ṣé Mohbad ló kọ́kọ́ máa kú ni ogun gan máa dà lára yẹn náà díẹ̀ ogun máa fara gbóògùn díẹ̀. Ẹlòmíì bá máa ti máa lọ́ba kẹ́kẹ́. Mi ò dárúkọ anybody o. Mi ò dárúkọ anybody o. Bọ̀ tẹ́lẹ̀ tó sọ pé ṣé Mohbad nìkan ló kọ́kọ́ máa kú ni òun gan máa gbọ́ gbà díẹ̀. Àwọn gbọ́ gbà pẹ̀lú ilé náà tó ń ṣe fíìmù náà. Ilé tó fìyàn sí fíìmù. Ó máa dún gbogbo. Òun náà máa gbọ́ gbà náà ilé náà tó fìyàn sí fíìmù tó fẹ́ gbẹ̀yàn já pa mi ò dárúkọ òun náà máa gbọ́ gbà. Ọkùnrin mi bí ẹ bá èṣù tó ń ṣiṣẹ́ tó ń wọlé ọmọ Yorùbá làwa èṣù tó ń wọlé tó ń jáde bí ẹ bá dáadáa bẹ́ẹ̀ bá sọ adìẹ lẹ́gbẹ̀ẹ́ adìẹ yẹn máa kú ni èṣù tó ń wọlé tó ń jáde tá a bá sọ adìẹ mọ́ lẹ́gbẹ̀ẹ́ nígbà tí ètò 30 minutes adìẹ yẹn gbọ́dọ̀ kú èṣù ti mí
ṣé gbogbo òṣìṣẹ́ wọn àbọ̀ yìí ṣé gbogbo ẹ̀ náà lè wá mí gbogbo ẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní mí tí ń wọlé tí ń jáde wọ́n mọ̀ra èyí lọ́fà tí ẹ fi tú jáde bí èrò nígbà tó kété bá wọlé èrò tí kálukú yóò àtàkì gbogbo àwọn tá àtàkì yẹn wọn tó fẹ́ da ojú ọ̀rọ̀ yẹn wọ́n rò pé ọ̀rọ̀ táwọn ń sọ yóò kó alágara tì táà nílé ṣe ìgbésẹ̀ lérí tá a ṣe gbésẹ̀ àwa ti ṣe léyìí ó ti lọ tí yín bá yín ẹkẹran jì nílé yín ó di ṣìọ ó di tìbà. ìgbé á máa gbẹ lómi bí ó bá wà. àlè tó kí màtá jẹ́ àfa àbíta jẹ́ kínní gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ń bẹ nísìnyí ṣiṣẹ́ tí ń wọlé tí ń jáde èyí tẹ̀ tó fọkàn sí gan-an sí ilé ọ̀gá yín èyí tẹ̀ fọkàn sí gan àtúnṣe èyí tí wọ́n rán wa gan àtúnṣe nítorí kọ́ wọ̀nyí lè ríjọ́ sísì ẹ má wọ díẹ̀ ló kù ẹ̀sìn àgbáyé ṣàmà. ẹ má mistake àwọn tí tẹ́ ẹ̀ gbọ́ mi ẹ má mistake àwọn tí wọ́n tòjọ́ lórí social media kọ́ máa attack justice seeker ẹ má mistake wọn fún àwọn tí ó pa Mohbad àwọn tó wà lórí social media yẹn èmi nǹkan ti wà lára wọn ẹni tó ní mental problem ṣé irú ẹni tí kọfí yẹn tán lórí ṣé òun lè ògúnṣẹ́ ìṣẹ́jú tó máa dà láàmú so àwọn yẹn ti ní tó wà lára wọn tó ń fún àwọn ọjà wọn kàn máa fi kún èrè ẹ̀ ní tó bá level 2 tẹ́lẹ̀ ìwé ẹni padà bọ́ síbi yá level 8. àwa débi level 10. àwa gba so ẹ má mistake wọn síra wọn o torí ẹlòmíì lè dáhùn mi lọ pé wọn náà ṣe kí ni wọn ọ̀sẹ̀ kejì rẹ o àárín kankan àwọn kọ́ ni ó lè jẹ́ àwọn kọ́ ni ìṣúná o ó lè jẹ́ àwọn kọ́ lóògùn ọ̀sán lọ́wọ́ nukú Mohbad ọkọ̀ ń rojọ́ lórí social media ẹ má mix ẹ gbogbo lágbàdé clear yín ni ó sì yẹ yín. Yes sir. Yes sir. wọ́n ní kí gbogbo yín gbọ́ o wọ́n ní kẹ́ gbọ́ ká wí fún kí lé pé ìjẹ́ yìí dẹ́ ìrojọ́ náà sọ ó lè bà yín kó má pọ̀ wèrè yìí kàn lè kúrò level 2 lọ bóyá bíi level 10 ọkọ ẹ̀kọ́ ti gbókùn. oògùn bá kàn sí ẹ̀ pààyàn díẹ̀ kì í pààyàn kékeré o ó máa ń yàyàn pẹ́rẹpẹ́rẹ ó máa ń yàyàn pẹ́rẹpẹ́rẹ o. àwọn tó wà ní social media lákàn sọ àwọn tó jẹ́ pé wọn ò sí ibi tó ti pa tó jẹ́ pé wọ́n kàn gbéṣẹ́ 2,000 5,000 100,000 láwọn yẹn lọ́wọ́. Ó máa pa wọn lọ àárọ̀ máa fara gbá díẹ̀ ó máa fara gbá wọ́n máa fara gbá. ẹ kú ètò mọ́mí ẹ káàsán ọkùnrin Yomi ẹ kú iṣẹ́ o ọkùnrin Yomi àwa fans yín à appreciate yín lágbára Ọlọ́run ikú wà nígbà yín lọ́wọ́ wa báyìí ẹni tó bá ní kẹ́ lọ kẹ́ má dé ẹ máa dé ẹ nígbà wọlé ẹni tó bá ní kẹ́ kú wá níṣó sọ́hùn ẹ máa bá wọn ẹ lè lọ torí àwa bá ṣe wà yìí Nigerians ara wa kò tọrọ ara wa kò tọrọ ọ̀rọ̀ Mohbad we will see the end mọ́mí ṣe mọ̀ pé mo wá bí I think day before yesterday mo sọ pé mo ní the end of this Mohbad case we will see it we will definitely see it ẹni tó bá sọ pé àní rí end ẹ̀ kò ní jèrè àwọn ọmọ tiẹ̀ náà torí ìyà náà fi jẹ bọ̀bọ̀ yẹn wọ́n fi ìyà jẹ ògòdè ẹ̀mí pé kò ní jẹ́ tàwọn ọmọ wa àti tàwa náà lórúkọ. ọkùnrin Yomi ẹ tẹ̀síwájú àwà lẹ́yìn yín kò sí ìkọ̀kọ̀ ẹni tó bá sọ pé kẹ kú oògùn apá lákàáyé òṣìmọ́lẹ̀ á padà. Olaṣọ ń lé fi mọ̀kímọ̀. Láàróyè sunkún láàróyè sunkún ni wọ́n pè kàbí láàróyè ṣẹ̀dá ẹlẹ́kùn sunkún. Láàróyè ṣẹ̀dá. Ẹ jẹ́ kí n parí ẹ̀ ẹlẹ́kùn sunkún láàróyè ó ṣẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni. Àròkọ ẹbọra tí jẹ́ látọ́pa. Kò ṣe kó ń ṣẹ̀jẹ̀ o. A ti ń jẹ́ látọ́pa ẹ ṣé bàbá mi ẹ ti parí ẹ̀. Tóyọ̀sí wọ́n ní ẹlẹ́kùn sunkún. Irú ìyá Mohbad yẹn ń kílẹ̀ ẹ̀ ń pọ̀ mọ́ mi ó kọ́ báyìí ó kọ́ rí láàróyè lẹ́gbẹ̀ẹ́ ni ẹ̀jẹ̀ ló jáde lórí ẹ̀. Ààrẹ ló ti kọ́kọ́ máa dáhùn bí yóò ṣì wọ́n náà ti lè dáhùn tó kọ́ máa gbá àmàlà sẹ́gbẹ̀ẹ́ torí ìṣòro ayé àmàlà ni. Ká ní mo kú ikú ikọ́. Kò sí àmàlà tí ò lè wé. Afẹ́ kú afẹ́ ńlá láàárọ̀ yà á dẹ̀ sí máa pin túlẹ̀ ẹ̀gbẹ́ ìyóò ṣì alámàlà. Ààrẹ náà láti kọ́kọ́ dáhùn.
kó ṣe kọ́kọ́ sì sọ láti kó ṣe kọ́kọ́ sì sọ. Tóyọ̀sí jẹ́kẹ́ mi náà kọrin pọ́ńkú yọ̀mí o. Wọ́n ní ọmọ Fábí yìí o máa bá ṣẹ́rẹ̀ lọ. Yọ̀mí Fábí yìí o máa bá ṣẹ́rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wà lọ́rùn. Fábí yìí o máa bá ṣẹ́rẹ̀ lọ. Brady Salẹ̀ iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wà lọ́rùn. Fábí yìí o máa bá ṣẹ́rẹ̀ lọ. Orin tèmi nìyẹn, compose nìyẹn bẹ́ẹ̀ yẹn. Confirm. Thank you so much. Ẹ jẹ́ fún yín gift fún composition yẹn. Ọ̀gá mi, thank you sir, God bless you sir, ẹni sọ nínú ayé sir, agbára náà. Uncle Yomi ṣe rí lady tó wá sí láìfún yín ní àná àbí ìjẹta tó ń advice yín. Ẹ rí pé àwọn èèyàn gbà tó ń wọ DM ẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí kò ń gbọ́ lè sọ̀rọ̀ mọ́. Olóhùn wá advice yín. Advice wo? Ara wa kò tọ̀ ọ̀rọ̀. Olóhùn wá advice. Èèyàn pẹ́sẹ́ tó tweet báyìí lọ́wọ́ níbi tó bá ṣẹ́ dé yìí. Kid Boss, I greet you. Àbúrò mi tó dáa ni. Gbogbo wọn àwọn ọmọ yẹn kún ọ lẹ́mìí. Bóyá bó ṣe di wọ́n yẹn máa tí mo Facebook wàhálà yẹn ẹ̀rù wọn máa bà wọ́n pé wọ́n máa tó pa ẹni yìí o. Ṣùgbọ́n ní natural tó bá ti ń jàjàngbara àbí tó ń sọ. Nǹkan tó ń bà wọ́n lẹ́rù bẹ́ẹ̀ lọ. Òun dẹ̀ gbogbo ẹ̀ pé òun fẹ́ kọ́ pa ẹni yìí kan ṣùgbọ́n kan. So ẹ má bínú sí ẹjọ́. Èyí ìyá mi. Ọlọ́dún ni prime boy ò tí ì jí ni. Àkókò sì kọ́kọ́ lọ kírun náà. Anyway. Èmo ni wọ́n fẹ́ gbé lókìtì sísá. Ìmí sísá yá mi sì ti ẹgbẹ́ mi sísá. Ẹ jẹ́ n bọ́lẹ̀, mo ti fẹ́ máa lọ sí mọ́sìkì. Ẹ jẹ́ n bọ́lẹ̀, mo ti fẹ́ máa lọ mọ́sìkì. All right. Ẹ jẹ́ n bọ́lẹ̀. Ọdún o. Mo padà bọ̀. Nígbà àgbà àkọ́dùn mi, Kid Boss tún bá dé láti mọ́sìkì. Nígbà àgbà àkọ́dùn mi. Ok, ó dà sá. Ẹni tó bá ń parọ́ máa ń lọ́rẹ̀ẹ́ púpọ̀ bọ́ ẹni tó bá ń sòtọ̀rọ̀ kò ń lọ́rẹ̀ẹ́. Èmi gan ò lọ́rẹ̀ẹ́ ládùúgbò tí mo gbé. Mọ́mì ìṣẹ́ rí àdúgbò mi third house to my house one foolish boy ó dẹ̀ lọ fún ọmọ 14 years lóyún. Nígbà tó fọmọ yẹn lóyún wọ́n wá ní kó má jẹ́ kí wúmọ̀ yẹn gbọ́ kó má jẹ́ kí n gbọ́. Ẹ̀wọ̀n gbére. Wọ́n ní kí kó má jẹ́ kí n gbọ́ o wọ́n ṣàṣe ní bòńkẹ́lẹ́ wọ́n wá lọ ṣe oyún yẹn ṣàmọ̀ pé oyún yẹn 11 times náà ti scissors ìbọn ọmọ yẹn lábẹ́ wọn rí kíní yẹn yọ. So ọmọ yẹn wá weak ìgbà tán wá rí pé weak àwọn yẹn wá ní àkàn lọ sọ fún mi pé kán lọ sọ́dọ̀ mi. That is right. Wọ́n wá ní kán wá sọ́dọ̀ mi nígbà tó wá dọ́dọ̀ mi mo wá sọ fún ọmọ ní what did you want because no should stop making up. Ọmọ mi dùn òun yẹn ti 70. Mo wá sọ fún ọmọ ní kí lẹ fẹ́ wọ́n ṣáà sọ fún mo ní okay if I start this case I will make sure pé mo rán ẹni lọ síbi tó yẹ kó wà o. Wọ́n ní àwọn accept. Mo wá lọ sọ fún bọ́yẹ̀ mo ní tomorrow morning by 5 a.m. prepared for human rights. Ìgbà tí màá fi jí láàárọ̀ aago 5 mo ti rérò ní géètì mi wọ́n ti ń kọlẹ̀ kọ́kọ́ mi níta nìyẹn mo ní kó má wọrí ìgbà tí màá bọ́lẹ̀ bọ́yẹ̀ lie down kí n jọ torí Ọlọ́run kí n ṣàánú kí n jọ kí má jẹ́ kóun lọ sẹ́wọ̀n mo ní let me ask the people who have the case again. Ìgbà tí ìyá ọmọ yẹn máa yọjú sí mi ló ní kí n jọ òun ti gba 100,000 lọ́wọ́ bọ́ọ̀ yẹn pé tí human rights bá wọlé sìn tó bí human rights bá dé sìn wọ́n máa mú òun náà pé òun ti gba 100,000 mo á rí pé ìyá bọ́ǹbìtà lélẹ̀. Mo wá sọ fún wọn mo ní òkè ẹ̀yin lẹ lọ́mọ yín ẹ̀yin lẹ ní kéèsì yín kò concern me I'm just a neighbor but what I want now is ẹ jẹ́ kí bọ́ọ̀ yẹn lọ tọwọ́ bọ̀ wípé tí gẹ̀yàn ò bá rọ́mọ bí lọ́jọ́ iwájú òun máa fẹ́ because ẹni tó ti sísọ̀sì bọ̀ lábẹ́ ní about 11 times assurance wo la ní pé ó sì máa rọ́mọ bí láyé. So àwọn yẹn wá lọ lẹ́yìn tó bẹ̀bẹ̀ táwọn yẹn ní kí n filẹ̀ ìjọ kẹta ẹ̀ bọ̀bọ́ yẹn wá bá mi ó ní ọ̀rọ̀ tí mo sọ níjẹta yẹn ó dùn òun ò rape ẹ̀ o kò ṣe rape case mo ní is that what you are telling me now okay let me proceed. Bá a ṣe lọ neighbor ọmọ yẹn wá ń bẹ̀ mí ọmọ yẹn sunkún ọmọ yẹn ní kí n wo ti tòun 100,000 tóun gbà ló máa fi kó bá àwọn kéèké jọ mo lókè kéèsì yẹn close. I think last month mo wà ń ta mo ń dá lẹ́nu ní neighbor mi sáré wá bá mi pẹ̀lú ọmọ yẹn ṣiṣẹ́ ní Ìkẹjà. She has another sister that is like 14 years old ló ń bá tọ́jú àwọn ọmọ wọ́n yẹn wá ń pè pé kó máa bọ̀ káwọn jọ máa ṣe nǹkan bí yẹn ṣe lọ sọ fún mọ́mí ẹ̀ wọ́n wá gbé kéèsì yẹn wá mo ní this is the right time for me to take you to Alágolo
bí mo ṣe lọ report ní Alágolo police station ní Ìpàjà nìyẹn wọ́n wá rúbọ yẹn lọ ìgbà tó ń rú lọ èmi fẹ́ tẹ̀lé wọn ó mà kàn ní kí n jọ kí n má lọ torí obìnrin ni DPO Alágolo. Yes, the same guy, yes. Obìnrin ni DPO Alágolo police station ní Ìpàjà so wọ́n wá ní kí n jọ kí n má lọ pé tí n bá ti lè yọjú tí n bá sọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ mọ́ ilé yìí bọ̀bọ́ yẹn ń lọ ni pé kí n jọ mo wá jókòó tó fi gbé lọ tó fi lọ tọwọ́ bọ̀wé tó fi padà pé kò gbọ́dọ̀ da gẹ́yẹn lam ó sì wà ládùúgbò mo wá lọ sọ fún the estate chairman that I think it is time for Lagos state government to come and lock this house if the landlord refuse to give them quick notice. So most of them they don't buy from my shop. I don't want anybody to buy. Wọ́n kí mi I don't want anybody to greet me tí bá ti ń sùn tí mo bá ti ń jí Ọlọ́run ti ṣeun fún mi I don't want any neighbor. Mo sọ fún àwọn tenant mi mo ní náà look here. Mo sọ fún àwọn tenant mi yes mo sọ fún àwọn tenant mi mo ní náà you people should look here. Tẹ́ bá feel pé mo burú tí n bá kú council àgbèmí ẹni tó bímọ èèyàn náà ló máa sin ẹni tí ò bímọ tó bá ti ń rùn èèyàn náà ló máa sin tenant mi rẹ́rìn because if it is my child a ti máa jẹ ẹ̀wà free beans níbi tó bá ti máa jẹ a ti máa jẹ if you are speaking the truth ẹ lè lọ́rẹ̀ẹ́ ẹjọ́ ẹ continue nǹkan tẹ́ ẹ ṣe just keep it up ẹni tó bá lóun fẹ́ pa yín á pa ọmọ ẹ̀ á pa ìrun á pa ogun á fẹ́ jẹ ìwé títì ara àṣùpá. Mommy Grace. Yes, sir. I must commend and appreciate you for your gallantry, for being a mother, for being an upright citizen. Mo ṣe wọ́n pé kéèsì yẹn pàápàá gan kò tí cold. Yes, kò tí cold but a boy yẹn ìgbà tó wá ń kọjá èmi wá ń bu mo ní ẹ wá gbalé. 2 people rented a house 10 people are living inside to be committing atrocity. Mo rò pé ó máa dá mi lóhùn mo wá sọ fún mo ní ìjọ tí n bá bú ẹ tó bá dá mi lóhùn ní àdúgbò yìí ìjọ yẹn wọn ní straight èmi ò ní waste time mi ní ronú pé mo bímọ straight up ó ti lọ kò tí cold though if I get people who can because the way they are begging me now wọ́n ní kó má dàbí pé ọwọ́ mi ni bọ̀bọ́ yẹn ti lọ sẹ́wọ̀n that is the begging now tá a ṣe wà lẹ́nu ẹ̀ báyìí. But the more they condone him in that vicinity there will be hurting more children. It's gbogbo àwọn theory àwọn òwe ọwọ́ yẹn ló máa ti lo ẹ̀wọ̀n ọwọ́ yẹn kọ́ ló ti lo ẹ̀wọ̀n owó ara ẹ̀ ní iṣẹ́ tó ṣe ni. It is important for people in the society when you see abuse towards children. You don't consider the fact that come as a player gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó make sense. Just tell them that I can't continue to allow this person to think what he's doing is right. Because most people òfin tí òye wọn ni pé tó bá bá ẹni tí ó wà under 18 soon as an adult whether ọmọ yẹn ó fún ẹni consent kò fún ẹni consent rape ni is defilement wọn kì í rape ọmọ kékeré wọn kì í pè ní rape they call it defilement so tó bá bá ẹni tó wà below 18 sùn ní Nàìjíríà particularly Lagos State and its environment tó bá ti bá ẹ sùn kò bá jẹ́ pé ìyá àti bàbá ẹ̀ mọ̀ pé ẹ fẹ́ra yín tó bá ti bá sùn tí wọ́n rẹ̀ jẹ́ adults what you have committed is defilement of a minor or a child and it is punishable with life imprisonment. ẹ ṣé o nǹkan tí mo sọ nìyẹn o tára àdúgbò ni mo burú o na ẹ ti rí. ẹ̀yin kọ́ it is a law so irú òun yẹn ń sìn ìtọ́rọ̀ kò bí abúlé ṣe òun date ọmọ 14-year-old tó ń sọ I love you tọ́jọ́ ń kọ kíní síra èyí tó wọ́ọ̀sì kìíní pé tó bá tó wà lọ rí messages tọ́jọ́ ń exchange love you as an adult you've committed a serious crime even if you get consent that's why young people should be careful ọ̀rọ̀ ọmọ ìkéré àwọn ọmọ ìkéré tẹ̀ ń wò yìí human being ni wọ́n máa ń ní feeling tí mo kàn tó ń pè pàápàá ẹni tó ti wà from 12 years old tó ti di teenager tó ti menstruate òun náà ti ní feelings ó fẹ́ kiss ó fẹ́ kọ́ fọwọ́ kàn òun. You are duty bound as an adult to know your limitation. Don't cross it. Ọmọ ìkéré ò bá gbé súnmọ́ ẹ, kò bá máa lóhun love ẹ, kò bá bọ́ rẹ̀ sí òun fún ẹ. You are duty to quickly remove yourself from it and probably you can even report a minor tó bá ń try láti sexually harass ẹ. You can report, they can caution a minor that what you are doing is inappropriate, don't do it. But kò ní sọ pé torí pé ọmọ ìkéré ló ń nà sí ẹ, wá rò pé eléyìí ó ṣe ọ̀gẹ̀dẹ̀ ṣe nǹkan ni ó máa dùn jẹ, ìjẹkújẹ ló fẹ́ jẹ ẹ̀wọ̀n gbére ni o. If you are 22 years old,
tó bá bọ́ ọmọ 16-year-old to 17-year-old sùn you are going down. The only way tó bá jẹ́rú America in majority of the states in UK tọmọ 16-year-old 17-year-old tó bá bá sùn as an adult tí kò sí force mbẹ tẹjọ gbà fúnra yín okay no problem but Nàìjíríà ṣàpé Nàìjíríà àwọn òfin táwọn máa rí àwọn náà máa ń fi kún tiwa ní káwọn náà yẹ pé àwọn à ń bẹ so Nàìjíríà sọ tí wọ́n di 18 pé anybody 18 àwọn ò fẹ́ tó bá ti pé 18 plus 1 day tó bá wù kó bá bàbá 80 sùn kò sí crime tó bá ti wù tó bá gbà pé mo fẹ́ kẹ́ni ìfọwọ́kàn mi òun ló yẹ pé irú àlàyé tá à ń ṣe ní ọ̀rọ̀ ti princess àti bàbá ìjà rẹ pé ọmọ yìí they said she is 19-year-old òun ló gbà tí wọ́n princess sọ pé bá mi gbé ara ẹ̀ dúró mo fẹ́ fi ẹ́ dẹ bàbá ìjẹ̀ṣà ó gbà láti wà ń bẹ̀ bàbá ìjẹ̀ṣà adọ́tì làwọn méjì ọmọ yẹn gbà ní whatever tí ọba àjọṣe tẹ́ bá record àárín àwọn méjì ni tó bá wá jẹ́ pé àtúwárí pọ́nmọ yẹn gangan ó gbà láti kọ́ lè ṣèkà fún bàbá ìjẹ̀ṣà kọ́ lọ lẹ́wọ̀n kọ́ change age òun gẹ́yẹ̀ ló tún máa lo ẹ̀wọ̀n wọ́n yí mọ́ wa lọ́wọ́ wọ́n nípa support rapist it's a different ball game. Because that is an organized crime. Organized crime has no propensity in law. You can't organize crime. If you commit a crime, only on your work, commit a crime. One will commit a crime. You want to be lole. You know, natural crime. The only way to make coffee jay and go to my way or motor logo underage ni, but one look of it there, wakusi. You put your fork underage. Whether I want the company, whether you are likely to be punished only by a But whereas the person is an adult, kò sí crime there because ó gbà pé afẹ́fẹ́ ẹ̀dẹ̀ tẹ́ni ọmọ àgbàlagbà ni ẹ̀ ọmọ ní tẹ́ni ẹ̀ bá ń bọ̀ kò ṣùgbọ́n ṣíra kò máa seduce ẹ̀ kó lè fọwọ́kùn ẹ̀ tó náà bá ẹni ẹ̀rọ wa gbàjà lọ́wọ́ ẹ̀ wá pè ẹni pé ó fọ́ọ̀sì ẹni ìwọ ló gbà ìwọ ló ṣe sí ó wà ń bẹ̀ ó pákúrú mọ́ ìyẹn ò ń ṣe rape mọ́ ìyẹn ò ń ṣe sexual abuse mọ́. As a matter of fact ìwọ gangan tó lò gangan ló ti commit a crime because you are accepted to be in an organized crime. So then everybody record the video. So people that know the law truly, they will just say this is bullshit. But however, in this case of this guy, it's not a cold case. It's a case that will naturally attract capital offense. To get nobody confess, nobody jẹ́wọ́, but unfortunately, ebi tó kọ́ lè ti yí wọ́dí ẹ̀ ní pé specimen ọ̀bọ̀n yẹn gbogbo àtó bá sùn. Àfi tá a bá rí evidence ibi tó ti bá sùn bí àbí tó ti sọ̀rọ̀ tó ti ṣẹ́ ní. Accept bàbá yẹn accept ó ń bẹ̀bẹ̀ ó accept pé acceptance yẹn must be according to the law. Ọ̀pẹ́ ilẹ̀ yẹn sọ pé òun ló disvirgin ẹ̀ tó bá di ànsì you are only a whistleblower ṣé ẹ̀ ń gbèsè mi you are a whistleblower and a member of the public until that girl tó bá gbé gẹ̀ yẹn tí ó rí a proper NGO tó gbúdá jókòó. NGO will not bring in an expert to are certified. Ó máa kọ́ gba àṣẹ gbogbo tó máa ṣe fọ́mọ yẹn ó mọ bóyá máa go through bóyá máa bọ́mọ yẹn sọ̀rọ̀ according to the law. Okay. Wọ́n ti gba gbogbo information ọmọ yẹn. Then they will go and report the case and then they will go after the suspect. And that means an accusation, an allegation has been levied against him. So tí ẹni kókó wá sọ ló ṣe àbó ṣe. So evidence bá wá yapa yàtọ̀ sọ̀rọ̀ tọmọ yẹn sọ bóyá àlórí fóònù ọmọ yẹn àríwí tó ti lọ́jọ́ bára wọn sọ̀rọ̀ fẹ́ òun bóyá nǹkan tó ti jọ ṣe ó tún sọ sínú fóònù ọ̀pẹ ni tàbá tún wà lórí witness bí irú ìyá ọmọ yẹn àbí irú ẹ̀yìn báyìí. àkókò ẹ̀ wà bí mo lè súnmọ́ ń sìn kí n sọ̀rọ̀ kó bá yín sọ̀rọ̀ ń sìn ó wà ó ń pè wà bí ń sìn ẹni tó ń bá gbé. no ẹ ká máa sọ̀rọ̀ lọ́ba ẹ má ti jẹ́ ẹ má jẹ́ bẹ́ẹ̀. nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tí mátà yẹn wá dé estate chairman èmi ni mo pe estate chairman wá nínú pé àwọn ò lè máa kọ̀ǹdó irú nǹkan bẹ́ẹ̀ nínú estate so mo wá sọ fún road coordinator because inú estate means road by road gbogbo wọn wá wà on call wọn wá pe CSO Ìpájà police station wọn connect wa mọ́ call so bá ṣe wá sọ̀rọ̀ tó wá mú bọ̀bọ̀ yẹn lọ chairman of the estate wá ní now nǹkan táwọn fẹ́ ni wípé kí landlord yẹn kó fún wọn ní quick notice owó wọn expire wọn gbọ́dọ̀ kúrò nílé yẹn and if they refuse to leave the house the Lagos State government will come and lock the place so road coordinator wá ní kan ní sùúrù but bàbá tó nílé yẹn owó ló like kò bá àpàyàn tó bá ti san owó ilé kò ní problem pẹ̀lú ẹ̀ so a ṣì wà lẹ́nu anyway a ṣì wà lẹ́nu ẹ̀ they must leave this place. ẹ mọ ọkọ ṣẹlẹ̀. Yes sir. That the guy is a suspect or they are committing crime does not mean they don't have their own fundamental human rights.
So they have right to shelter. Òun ló jẹ́ pé ẹ̀rí pé ọ̀kẹ́ sá ẹlẹ́wọ̀n síta wọ́n máa kọ́lé fún wọn wá fi wọ́n síbẹ̀ ni òun ṣe ń kó ẹrú. So asking the landlord to evict them forcefully without an express order of a court is aberration and infringement of their right. Màá ní kẹ́ máa lọ bẹ̀ yẹn ó ti yẹn because kẹ́ bá ní kí wọ́n bọ́ta wọ́n máa di destitute níbo ló fẹ́ sọ. And tẹ́bánikọ́ bọ́ta nígbà tẹ́yìn fúnra ẹgbẹ́ tó hate and abet pípọ́ lè sá lọ ni èèyàn níbi tó forí sí tọ́lọ́pàá lè wà mọ́ ẹni kọ́ ṣe sá kúrò ládùúgbò ẹ fẹ́ ṣe kéèsì ẹ kò fẹ́ kọ́ kúrò ládùúgbò how would they stop them ibi tẹ́ni kọ́ máa lọ yẹn ṣé wọ́n nílò àbí ìsọmọ mi ń bẹ̀. So it's not it's a anger ni wọ́n fi ń decide yẹn pé wọ́n fẹ́ ròyìn bẹ́ẹ̀ but òfin náà ló máa yọ kúrò ládùúgbò yẹn tó bá lo ẹ̀wọ̀n tó bá jẹ́ kó deserve life imprisonment alo tó bá dé kó máa padà sí society kó tó padà dé lálọ́ lè sọ pé kí n wò rè ní rẹ́ǹtì wọn alálọ́ lè má rè ní rẹ́ǹtì because tó máa fi dé owó tó bá sọ tó bá ti expire tó bá ṣe ń dé báyìí wọn kẹrù ẹ̀ sí máa lọ àkó síbì kan òun lòun nílé òun rẹ́ǹtì ti expire òun fẹ́ rè ní o lálọ́ láì but pé rẹ́ǹtì ò tí expire ẹ̀ tí mọ̀ bóyá is going and then you say ẹ fẹ́ force landlord pé kó eject wọn or you wọ́n máa tilẹ̀ landlord wọn ní tì o. It's not part of the law. Or landlord, you know. Any government that does that is abusing the right of the landlord, abusing the right of this particular suspect. And that's not how the law operates. Everybody you cannot go to court. Even nígbà tó bá ti jẹ̀bi òfin máa yọ kúrò nílé ẹ̀ for real fọ́n lọ́sọ mẹ́wọ̀n ẹ̀wọ̀n yẹn ṣáà sínú compound bàbá yẹn ọ̀tọ̀ níbi dáhùn wà ó ti kúrò bẹ́ẹ̀ naturally nìyẹn so ẹ ní láti dára yín láàmú bíkọ́ ẹ fẹ́ pọ̀ sùn case ẹni kọ́ lè bọ́tà ẹ wá fẹ́ gbọ́nà ẹ̀bùrú ó máa wrong ẹ máa padà jẹ̀bi. ìyá tó ti gba 100,000 ni tí ò bá ń ṣe ìyá tó gba 100,000 báyìí káwọn máa máa jẹ wọ ọ̀fẹ́. irú ẹ̀ náà ni bàbá tí pẹ́rẹ́ bàbá Mohbad ní àwọn kan ti ra ó ti ra wọnú àkáǹtì bàbá yẹn so kò mọ bó ṣe lè dá padà mọ́ irú owó yẹn máa ń dá padà ni it's called restitution you return that kind of money and say you know what send the Uber to me I'm sorry I'm willing to return it or you return it back and go to the police and say they gave me this money and it was given to me under duress I don't know what I was doing I want to return it back. I want to fight for my son. And the law will say, yeah, you have done the right thing because at least it's correct before you could be charged. You could be charged and sentenced for that. But to have voluntarily through your lawyer, I don't want this kind of money again. I want to fight for justice for my son. I don't know what I was doing then. I'm sorry. And then you stood on the right path. The law will understand. And that would be better. Owó tá ti ná ọ̀gbìn Yomi. Owó tá ti ná. Ará àdúgbò náà ló máa bá raise owó yẹn wá dá padà. Pé kó dá padà fún wọn gbárù owó yẹn. Wọ́n yà di ọmọ ẹ̀. Wọ́n gba ọjọ́ ọ̀la ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó gba 100,000. Lọ́wọ́ ẹ̀. Tẹ bá rírú wọn yẹn tí ibi ọmọ bá ń bí wọn tí ọmọ ò ráyè tọ́jú wọn ojú wọn ráre tó bá dàgbà. Máa gbé ẹ ṣépè. Ọmọ àyà mi ló mú ayáwó eriwo. Ẹ ti gba ogun nǹkan tó fẹ́ gbà. So you sọ̀rọ̀ gidi mọ́ ọyàn yẹn ti kan ó ti dèbú so má lè da owó yẹn padà kí ayé da padà fún as a matter of fact you force the woman return that money ipò tí ẹ sọ pé òun gba owó yẹn lè máa ti kọ́kọ́ force ẹ pé you must first return that money tó bá ní lọ́wọ́ tó bá ti lọ let's know èlò ló wà lọ́wọ́ ẹ̀ báyìí let's go into your account we want the money given to you by that guy ẹ dárò owó yẹn padà ìjọ tó bá ti dá padà ni kò ní bẹ̀rẹ̀ fún bọ̀bọ̀ yẹn mọ́ and the law will not even catch up. I gave you money, no? I return it back to you. I return it back to you because I realize this is not the right thing to do. I mean, for me now, well, only came back. But they go, okay, why you give me money for? I don't want to have it. Please, take your money back. And there is evidence that I returned the money and I'm not going to be accessory after the fact. So, Oba and Nikobaje. You understand? Okay, thank you very much for your advice. Yeah. Sister Grace, actually sit mama head down. Kẹ́ sọ consequences tó wà ní future tó ń dúró de ọmọ yẹn because
because tẹ́bà ó lè má yé màmá yẹn náà púpọ̀ náà àfi kẹ́ bá wúmà yẹn sọ̀rọ̀ tó bá lè dáwọ́ yẹn padà kó dáwọ́ yẹn because kò ń ṣe nǹkan kékeré ló sì ní bọ̀bọ́ yẹn ṣe fọ́mọ yẹn o pẹ̀lú pé wọ́n ti sísọ́ọ̀sì bàbá dáméjì gidi ni tó jẹ́ pé ìyá ẹ̀ gan ó lè jẹ́ ẹ̀sìn tó máa fi kú bó ṣe wà yẹn. ọmọ yẹn wọ́n fẹ́ ṣe ọdún last year ọdún tó fẹ́ ṣe iléyá so bọ́mọ yẹn ṣe lọ sílé ọdún nìyẹn torí àǹtí ẹ̀ ló ń bá gbé ní ẹgbẹ́ ọ̀dọ̀ mi ó ṣe wá lọ àǹtí ẹ̀ gan ọmọ tí àǹtí ẹ̀ bá lọ síbi iṣẹ́ àǹtí ẹ̀ ní ọmọ yẹn ò ju 5 or 6 years lọ tó ń bá tọ́jú so tí àǹtí ẹ̀ bá ti lọ bọ̀bọ́ yẹn á lọ bá nínú ilé á máa bá ṣùgbọ́n àǹtí ẹ̀ ò mọ̀ tó bọ́mọ yẹn ṣe wá lọ lé ọdún ìyẹn wa notice pé kí ló ń ṣẹlẹ̀ ó bá pè àǹtí ẹ̀ pé ọmọ ìgbóyún wa ó ní oyún kẹ̀ pàtó máa ṣe tẹ̀sí olóyún ló tọ́ ni màmá ẹ̀ wá níta ló fún ẹ lóyún wá ní bọ̀bọ́ yẹn màmá bá gba nọ́mbà bọ̀bọ́ yẹn lọ́wọ́ ọ̀gẹ́ yẹn ló bá pè bó ṣe pè tí yẹn ń bẹ̀bẹ̀ lórí fóònù pápápá account number ó ti dọ̀rọ̀ owó so bọ́ọ̀lù yẹn ṣe wá ṣẹlẹ̀ àwọn tó wà nílé kẹta ọ̀dọ̀ mo ní má jẹ́ kí mọ́mí Israel gbọ́ o mọ̀ pé wàhálà òun mà ní má jẹ́ kó gbọ́ gbàtọ́rọ̀ yẹn wá ń di pé wọ́n ti sísọ̀sì bọ̀ 10 times 11 times ọmọ yẹn ti ń weak náà ẹnìkan wá síbi ló wá sọ fún mi mo nínú lẹ́ẹ̀dì ọ̀nkú kan máa ń tẹ̀rù ìgbà tó ń kọ ìwà débi tó wá sọ fún mi wọ́n ní kílódé tẹ wá ń bo kinní yẹn mọ́ra ìjọ yẹn gángan lẹ́ẹ̀ bá ti sọ fún mi ó ní wọ́n kọ́kọ́ ní kí n má gbọ́ ni mo ní kílódé kẹ́ wá gbé wá síbi tó ṣe àṣàlàyé mo á ní no problem mo wá lọ bá bọ̀ yẹn mo á lọ kanlẹ̀kùn mo ní I am the agent that gave you this house so you collected this house to come and be committing atrocity mo wá pé onílé yẹn mo ní this is what is happening in your house bàbá yẹn ní ṣebí mi ni mo gbélé fún wọn ṣebí mi mo rent ilé mo ní daddy I will not know that this is what they want to do I will give them house èmi náà nílé tèmi so bí bàbá yẹn ṣe ní nǹkan tí n bá lè ṣe o kí n fi lé wọn o ìtorí èmi mo gbà wọn síbẹ̀ mo á ní okay daddy tó bá jẹ́ pé owó wọn kù 6 months send it to me I will give them mo wá sọ fún wọn mo ní for you people to be free from this case ìgbà tí ìyá ọmọ ti gbowó tó ti ní kan close case let me give you your balance look for house go and rent too so that further occurrences will not happen because fún my no more 5 years wọ́n dẹ̀ ní another small girl lẹ́gbẹ̀ẹ́ níbi torí bí nǹkan bá ṣẹlẹ̀ problem ni o wọ́n ṣáà agree so later I don't know what happened again so now nǹkan tí mo sọ fún àǹtí ẹ̀ ni wípé let this boy go to station kátà ṣe ń fà lọ́wọ́lọ́wọ́ ni let him go to station let him go and put kó lọ tọwọ́ bọ̀ wípé igẹ̀ yóò bá rọ́mọ bí lọ́jọ́ iwájú á fẹ́ o because ẹni tó ti obìnrin kan tó ṣe D&C tó ń ti sísọ́ọ̀sì bọ̀ lábẹ́lẹ̀ nǹkan mọ̀ nǹkan tó ń go through talk less of about 11 to 12 10 to 11 times ti swell o. wọ́n ti finish ọmọ ẹ̀ sáyé. ó tún wá wọ́ọ̀sì jù ẹ wúrọ̀ àwọn ọmọ yẹn tó bá di néfò tí ó jẹ́ pé tí ó bá ní sex lọ́jọ́ kan máa bẹ̀rẹ̀ sí ṣàárẹ̀ bí tó ti máa ń kàgbá kù bẹ́ẹ̀ yẹn because at 14 bí bàbá yẹn sìn àmọ́rú okó tó wà lábẹ́ ó lè jẹ́ túmọ̀rọ̀ fún mi. Uncle Yomi, you're funny. ó tọrọ ní nígbà tó bá fi lúkọ yẹn tó fi yàdí ọmọ lọ́mọ tó fi true bẹ́ẹ̀ ọmọ yẹn size yẹn ló máa kọ́ máa wùn náà number 1 ẹlẹ́ẹ̀kejì yìí sìn ẹ ti wá lọ uproot gbogbo inú wọn bọ̀ ẹ̀ ṣe gbogbo ẹ̀ ó ti wà damage at the end of the day a máa rò bóun love bọ̀bọ̀ yẹn ni ìgbà tí ò ní rò rí tó ń rò tó bá ránṣẹ́ láàárọ̀ afẹ́kọ́ bóun sùn ọ̀sán afẹ́kọ́ bóun sùn alẹ́ anywhere a di pé ó ti wá di bárakú ọmọ lọ́mọ ẹni tí brain ẹ̀ ṣe empty sex nìkan ló máa wà ń bẹ̀ so by the time tó bá fẹ́ get life ẹ̀ náà wà ń bẹ̀. that's why we say don't abuse these children there is no excuse for you to abuse these children at a tender age when the brain is still forming. ẹ fún wọn láyè kọ́ kàwé ẹ jẹ́ kọ́ develop kọ́ ọmọ bó ṣe lè innovate bó ṣe lè impact into life kó wà ní brain wọn kí sexy tó wọ̀ because if that kind of fantasy tó bá ṣáájú tó bá jẹ́ foundation brain ọmọ tó fẹ́ build ni kò bá àpadà bí kó jẹ́ pé miss bikini kan beauty pie kẹfì sí highest position bó ṣe ń la driver ló máa la gateman ló máa lé ọ̀rọ̀ ọkọ kó ṣáà ti fa pátá sẹ́gbẹ̀ẹ́ ni ó yẹ fi sí. and ẹni tó kàgbà tó dà láàmú yẹn ó ti bá láìfù tiẹ̀ lọ á ní òun boys lòun ṣe boys ni àwọn làwọn rain
Oh no, handsome boy, you are destroying a tender brain. These children's brain are too tender. Tí sex bá bẹ̀rẹ̀, ó ti di addiction yẹn. And ohun tó bá ti lè mọ́ ọmọ lára láti bí abi 13 tó wá nílùú unhindered sex consecutively wọ́n bí almost 19-20 tí tó fi formative years yẹn tó fi bẹ̀rẹ̀ nǹkan tó máa rò pé sweetest life ẹ̀ nìyẹn òun ló máa kó ní kó ṣiṣẹ́ kẹ fún sálárì lẹ́nìí kó máa fi sálárì ẹ̀kọ́ kúrin kó ṣàlè bá sùn tí ẹ máa le ju taṣẹ́wó lọ àti ọkọ ẹ̀gbọ́n kó rí ọkọ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n bàbá sùn mo ní kẹ́ẹ̀kan ó dà láìkì nígbà àjọ fẹ́ra sígbà kan ó láti jẹ́ ọkùnrin pé òun ní pọ́blẹ́mù kan pé gbogbo owó tóun rí tóun ṣe agbó tóun ṣe wà kọ̀ọ̀kan ọkọ àǹtí òun ló máa ń fún òun bàbá ẹ̀ lọ́kọ àǹtí òun ti ń bá òun sùn òun ti ṣẹ́yìn fọ́kọ àǹtí òun yẹn lọ ọ̀dẹ̀ jọ ń gbénu lé. òun wà lọ́wọ́ ẹ̀ ló ń gbé dátà lọ́wọ́ ẹ̀ owó tẹ ṣe ní o. mo ń jẹ́ olólùwà ẹ̀mí ò tí o. ó sì ẹ̀mí ò tí o. mo ti mílsà. ọbẹ̀ ta ṣó ti yẹn àwọn yẹn ká gbáko yẹn ó ní ọkọ àǹtí òun ló ń fọ́ọ̀lì gbogbo nǹkan tó ń ṣe òun ló ṣe wá bọ̀ òun skul ó ní àǹtí òun ò dẹ̀ mọ̀ mo wo orí social media mo rí picture pẹ̀lú àǹtí ẹ̀ ó máa kí àǹtí ẹ̀ the best woman in my life like kìíní kan àǹtí ẹ̀ náà lọ comment síbẹ̀ àbúrò òun like òun gan ó dẹ̀ ń dún ọkọ ẹ̀ gidi steadily owó tó ń lóní owó tó ń fún òun gan ju owó tó ń fún àǹtí òun lọ ó wá ní help wo ni mo lè ṣe fún òun pé òun wish kóun love ẹlòmíì kóun dẹ̀ free from that man ó ní but òun ò ṣe fẹ́ ṣe wọ́n ní èmi tó ti sọ fún mi èmi kọ́ àgbàdùn yín ló bá yẹn dọ́dọ̀ tèmi o ó náà láìkí mi àti pé fan mi ló jẹ́ èmi ti tọ́ spear kó tó di pé mi gbọ́ ògbó eléyìí mi ò lè fẹ́ o mi ò mọ nǹkan tó ń bá bọ̀ máa mú story gbogbo wa kò yẹ yín ó fẹ́ máa sọ òun fẹ́ lọ́ọ̀fù mi máa lọ́ọ̀fù èmi o ìdé mi gbọ́ ìkan ká mi láyà o tó fi dájú wọ́dún tó ti ń dún ọkọ̀ àgbọ̀n ẹ̀ ó dẹ̀ tún post àǹtí ẹ̀ yẹn àǹtí ẹ̀ dẹ̀ ń bí ó dẹ̀ ń ṣẹ́yìn fún bọ̀bọ́ yẹn ò dẹ̀ fẹ́ filẹ̀ bọ̀bọ́ yẹn ò fẹ́ kó lọ márì ó ní bọ̀bọ́ yẹn ò gbọdọ̀ kò fẹ́ lóhùn pẹ̀lú ọkùnrin. bàbá ńlá wíkẹ́dínẹ́sì ayé ìka ọ̀dájú ó lè pa ẹ̀gbọ́n ẹ̀ yẹn. so tẹ́ńdà yẹn gidi bọ̀bọ́ yẹn ti ń bá sùn tó fi dàgbà ìyàwó ẹ̀ ò dẹ̀ mọ̀ ó ní bọ̀bọ́ yẹn ń sè ó ní ọkọ àǹtí òun yẹn kò fẹ́ kóhun tiẹ̀ márì kò dẹ̀ fẹ́ kóhun kúrò nílé àwọn òun dẹ̀ fẹ́ love ẹlòmíì òun bóun ṣe wà ní sè you know I'm loving you how can you help me mo ní má sọ lọ gbogbo bẹ̀ yẹn o torí gbà tá a máa kọ́ bẹ̀ mo ní ṣe oní boyfriend ó ní ẹ̀ ó dẹ̀ ló gbádùn mi akọ̀jọ gbádùn ara wa ni o à ń gbádùn yín ló bá dọ̀dọ̀ mi o jọ inú burúkú níbí ẹ̀. alákòóbá tí kì í sálámọ̀. báwo mo ṣe kí wọ́n tẹ̀sán fún mi fẹ́ rú ẹ̀ gan ṣé irú wẹ́ẹ̀dì yẹn ṣọ́kọ̀ àǹtí àtàǹtí ẹ̀ ò ní jọ wá bẹ̀ so mo ní kí ni gbogbo pátákó àti òfin lọ mi mo ní máa ń ṣeré olójú ara ẹ̀ òun náà ti ń lọ́ọ̀fù mi ló ṣe gẹ́wọ́ yẹn má gẹ́wọ́ wèrè fẹ́ mi o gẹ́wọ́ mi fi bú ẹ o mi ò mọ ẹ rí o mi ò mọ ọkọ àǹtí ẹ o mi ò tẹ̀lé lọ́wọ́ mi ò mọ àǹtí ẹ rí o so má rò bí yá fẹ́ mi lẹ̀ fadémidémi lórí I like you as o like me you are my fan you told me you like me I'm your crush I dey crush ara wa má jẹ́ o kọjá àti sprite o má gbé kọjá bẹ́ẹ̀ ṣùgbọ́n ètò sọ yẹ ọmọdé òde bẹ̀rù lẹ́rù bá àyà mi ṣe gì mo ní kọ́ mi má tẹ̀ lọ lájẹ̀ kọ́ ní nísìnyí tó ti wá gbọ́ ètò gbọ́ ìsìn kókò ṣéǹgì sí àjẹ́ ni ó bá fẹ́ mi àbó ní fẹ́ mi gbọ́dọ̀ ẹ̀ṣẹ̀ ra wọ gòbé ni ọmọ yẹn story ẹ̀ bọ̀bọ̀ yẹn ti abuse ẹ̀ àti 16 years ló ti ń bá sùn ó bá sùn títí and the girl I think she was about 24 then or thereabout kò dẹ̀ jáwọ́ lọ́wọ́ rẹ̀ kò fẹ́ rí pẹ̀lú ọkùnrin mi ó ní bọ̀ nítorí pé òun like mi gan ó ní tóun fi lè accept fún mi ó ní torí tóun fi wá tóun fi ṣe gbogbo ẹ̀ ó ní because bọ̀bọ̀ yẹn ò gbọ́dọ̀ mọ̀ ó ní kò gbọ́dọ̀ mọ̀ every time ta ló bẹ̀ sọ̀rọ̀ ó máa wo fóònù ọkọ àǹtí òun á ní kó òun wá bọ́ òun bíṣẹ́ ó ní àǹtí òun á sọ pé àwọn tiẹ̀ láì kọ́kọ́ òun bọ́ òun tọ́jú àbúrò òun kò mọ̀ pé òun láwọn. ó ti pẹ̀gbẹ́ yẹn sáyé ọkùnrin yọ̀mí ó ti pọ̀
oye mo tún sọ fún mo ní o ṣe kúkú fi ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ lẹ̀ kó kúkú lọ kọ̀sọ́mọ́ sí ó ní bọ̀bọ̀ yẹn owó iṣẹ́ mi ò mọ̀ fẹ́ẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ mi ò lémi you my fan you like me I like you má jẹ́ ó kọjá bẹ̀ torí pé kò ní da tí bá tọ̀ ẹ̀ pé máa lọ lọ́ọ̀bù ẹ̀ máa bẹ́ẹ̀ ṣe máa gbẹ́ lọ́wọ́ bọ́ yẹn mi ò lè guarantee ẹ̀ because tọ́lọ̀ bá tó lọ kọjá àbí tó lọ lóyún fẹ́mi sìn àfẹ́ ṣèkó mọ ọkọ àti ẹ̀ máa bá mo fẹ́ kó kókó ṣoyún ó ní láíláí kò ní fọ́ kò possible káàdì àṣerékeré. So the mental slavery is that the girl wants to break free. But the society we live, because our system did not even raise children to trust the police and go and report such cases. Today, only the therapy, only the break free, only the kick your back physical, job on videos anywhere. If there is anybody, àwọn méjì kan kò tiẹ̀ kó máa fi pension wọn ṣeré, àwọn doctors nurses àti ọlọ́pàá àti sójà kan tó béèrè ló yẹ kó máa fún wọn. In fact ó yẹ kó máa ṣe owó kó máa lé káwọn ọlọ́pàá tó máa dá padà pé ẹ ti ṣe owó sọ fáwọn. tíṣà ńkọ́ ọgbìn mi àwọn tíṣà ńkọ́. mi sọ pé àwọn ò deserve mo ní àwọn tó ń pè ní in order of priority ẹ fẹ́ máa fi ṣe tíṣà ìwé iṣẹ́ ọlọ́pàá. So it's a terrible thing. Ṣé mọ̀ pé Uncle Yomi ṣe mọ̀ pé sometimes these things lies in parents' hands, some of the parents. But like let's say come at that age, come on me. There are some upbringing background to jẹ́ pé ó máa jẹ́ kí ọmọ ẹni tó yẹ kó fún ló wá máa bá sùn. Ó wà bẹ́ẹ̀. Let me give my example of myself. I think we are 9. My mother had 7 children. My father's wife had 2. That's 9. So my father was a soldier then, and àwọn soldier wọ́n máa ń lọ sí outside duty. Tó bá ti lọ, sometimes 6 months, sometimes 1 year kó tó wálé. So gbogbo owó tí bàbá mi máa ń fún màmá mi ká fi jẹun, aṣọ meeting ló máa fi ń rà, kò kí ń tọ́jú, kò ní róúnjẹ sílé. To the extent that ọmọ bá tẹ̀ lọ sí school gan, kò ní sí uniform àti ìyá, kò ní sí ìwé, wọn máa lé wọn ní go lọ hustle, I don born you, ẹ mọ̀ irú àwọn ìyá bẹ́ẹ̀, I don born you, may you go hustle for yourself o, na you know as you go take grow like that. Àbókí tó ń ta wòsíwòsí orí table, òun ni ó máa ń fún sister, my senior sister ló máa ń fún ní ìwé, ló máa ń fún ní nǹkan lọ sí school, ló padà fún lóyún o. Nígbà tó fún lóyún, wọ́n ní màmá ìyẹn máa sọ̀rọ̀ yẹn ní ṣe kóun ló ń ràwé fóun, ṣe kóun ló ń ra nǹkan fóun, ṣe kóun ló ṣe kíní kan fóun. Síta mi padà fàbókí yẹn ò fún Adamawa state. Ṣé mọ̀ ilé láìpẹ́ jẹ́ pé in a situation where you find yourself that ẹ̀jẹ̀ láàárọ̀, no food to eat, you go to school empty stomach, coming back to the house you have to go and look for where my wolowa igi temata for alakara. Yes, that is what I'm trying to say. Now the level of poverty, that's what I'm saying. So see, there are some children to just be in that kind of situation, no way, no front. Ọkùnrin tó bá ti ń fún wọn ní 1 naira, tó bá ti ń tọwọ́ bọ̀ wọ́n jì, ó máa bá wọn sùn. Definitely, that is what will happen. So ọ̀rọ̀ mélòó jẹ́ ẹ̀rọ fún ọmọ ìkéré tó ti gúnyàn, tó ti ní sexual feelings, tó tún wá ní hunger problem. Yes. Ó ní láti sọ̀rọ̀ méjì, ó tẹ́lẹ̀ láti sọ̀rọ̀ fún oúnjẹ tí fọwọ́kọ̀ ó máa gbà. And that is why parents need to do more. And unfortunately, the Nigerian society, that is the effect of delinquent, non-functional government. Wọ́n ṣètò ẹ̀fọ́ ní budget, wọ́n appropriate fún how to protect children, how to alleviate poverty, but because of the constant use àwọn gbarumọlẹ̀ tá a sọ yìí, ẹ̀yin tẹ́ ní ìlú ẹ abandon àwọn òṣàtọ́ yẹ pé wọ́n ní ìdálò ní ìṣèlú
ohun tó fi dá ìlú làwọn òòṣà yẹn olú ẹ náà ló yẹ kí n máa fi ṣe iṣẹ́ ìlú now àwọn tí wọ́n wá ń kó wa ní pápámọ́ra yìí tó ń jẹ ọjọ́ ọ̀la ọmọ wa gbogbo wa yìí wọ́n make sure fáwọn embrace àwọn òòṣà yẹn kó máa protect wọn because ẹ̀yin tẹ ní gangan ẹ ti àbádọ́n ẹ̀ àwọn tó dẹ̀ ń jí wọ́n á máa lọ máa tù wọ́n pé ẹ ṣáà máa dúró tì wá ẹ má jẹ́ ká pa wọ́n ká wa àwọn tó bá dẹ̀ jí tù wọ́n yẹn nígbà tẹ́yìn tẹ́ ní tẹ́ béèrè fún kọ̀ọ̀kan tẹ́ fẹ́ tẹ́ ẹ̀ feel pain tẹ́ wàá fi lójọ́ fún wọn tẹ́ ẹ̀ fi kọ̀ọ̀kan kọ́ wọn lọ́rùn ẹni tó bá bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ lọ́ máa dá lóhùn ibi tí àti ń jẹ wá nìyẹn àánú la kò ṣe rí gbà díẹ̀díẹ̀ because few people are still praying to these gods to help the society tó tẹ̀dù kó save àwọn èèyàn bẹ̀ kó wá jẹ́ kí kó máa ké bí eku kíkiri wá òun ló ṣì ń fi ẹ̀ta ṣe ń rí ọwọ́ mú lọ sẹ́nu díẹ̀díẹ̀ tá a bá wo nǹkan tó ń pè ní governance ní Nàìjíríà kò sí nǹkan kan fẹ́ anybody ní Nàìjíríà yẹn nothing absolutely nothing and àwọn tó yẹ ká jà á dúró déédéé akọ̀ ń fi fear gbogbo ẹ̀kọ́ ń bàjẹ́ lọ ni every Nigerian keep struggling kò sí social welfare package ẹ̀yọ̀kan péré anywhere no single social welfare package ẹ̀yọ̀kan báyìí kò sí pé ẹ̀yọ̀kan tẹ̀fẹ́ ṣe òun tó sún wọn díẹ̀ nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ní kó máa sanwó secondary school àwọn ọmọ pé ẹ̀mọ́ tó bá ti wọ secondary school ìjọba ló máa sanwó fún àyẹ̀kẹ́ that's the only single welfare package èyí tó kù kò sí kankan mọ́ ẹ̀kọ́ ló máa sọ fún yín pé ẹ̀kọ́ nígbà pé tó bá di ọdún léyà tó bá gbowó BRT kò sí pé arúgbó àwọn tó ti sáàbù lù ọlọ́pàá tó ti sáàbù tó rìtáyà kò ní àǹfààní tó ń jẹ torí pé nígbà tí ọba sì lù títí tó wá dàgbà tí ò sí agbára mọ́ ẹ máa láti máa rò pé ẹ ní láti rò pé ó lọ́mọ kò lọ́mọ torí gbogbo táìmù ẹ̀ tó wà productive ló ti fi sáàbù lù so ìlú láti wà bẹ̀ fún pé sì tó ti wá rìtáyà o a máa rò nílò pé o ò ní ọmọ o ò níyàwó ọmọ gbọ́dọ̀ provide every basic thing tó máa fi enjoy the remaining time tó fẹ́ lò ní ayé ṣùgbọ́n I'm telling you in honesty ohun táwọn people tó ti serve Nàìjíríà ohun tí wọ́n ń là kọjá after retirement àfàwọn tó jí owó kó àwọn tí ò rí owó jí kó they face worst hardship jùgbà tó ń serve lọ ẹ wá ní kí Nàìjíríà dá àwọn èèyàn serve yín títí ẹ lù wájú àtẹ̀yìn wọn ẹ discard wọn and they were facing worse things we have to sit back as people and say ẹ̀yin náà tẹ́ ń béèrè pé kí ìlú dá are you honest to those that serve ìlú gbogbo àwọn ọ̀gá ẹ̀ la gbọ́dọ̀ gbé yẹ̀wò can understand okay we have a whole lot of job to do a kò lè máa jókòó sórí social media nìkan ká máa sọ gbogbo problem Nàìjíríà ká máa play part ẹ rí inú wà táwọn èèyàn ń wù when we are pursuing serious cases like this ẹ wo case Mohbad wey serious wáyé pursue ẹ wo àwọn ẹni ẹ kò wọ́n ṣe àwọn eléyìí ò ríyàn gidi tán wọn ni irú education wo lọ ní tó bá jẹ́ pé ojú ayé ni gbogbo wa wà ní láàrin ìbàtí kó jẹ́ pé gbogbo wa wà nílé mi kan ṣé irú àwọn kìnnìkan Sami Jojo kìnnìkan ṣẹ́rù wọ́n lè wà bí táwa ni tó ṣe ségesège kiri ẹ tí ẹ wọ́ sí Judas lọ but you still see them they will speak and some people will listen to them and nígbà tó yẹ pé nǹkan kan ò tí ì bá ọwọ́ ò tí ì bá ó lè máa ṣe wèrè tó ń ṣe lọ bó ṣe ń lọ wájú ló lọ sẹ́yìn ló ń jọ ibi ẹ̀tún rí èèyàn kan tó máa glorify ẹ̀ èèyàn òun ṣì ní tó bá lọ síbẹ̀ yẹn ó lè lọ padà wá síbí ó ń ṣọ̀ wá síwájú ó ń ṣọ̀ mo bá ìgbéyàwó àwọn tó pèrè àwọn àwọn jessica sọ pé are you okay àtọ̀ àwọn níta ló fẹ́ padà sí ṣé wọ́n ló ní ṣé family house nílò pé bí ni I can't be sitting with you I have an integrity you are staining us òun sọ kókó padà bọ̀ tún fún ní kó tún máa padà bọ̀ wá ṣe kí ni síta ni because people lack dignity they are just going to open the door for any nonsense because everybody wants to talk they enjoy gossip people àti dùn jẹ èèyàn kí ló ń ṣe bẹ́ẹ̀ ẹja àgánu sí wọ́n record it òun lẹ́nu fi hàn engage brain rẹ̀ so we live in a very perilous time kọ́lọ̀ ọba kó gbàṣàkóso ni àwọn tó láyé wọ́n ṣe ń dìde sí kọ́ dìde sí wọ́n ti ń dìde ní gbogbo ogun mẹ́rin káàkiri we continue to fight on and then mo fẹ́ bẹ̀ wá ni I don't know if today is the right time to appeal for that a ní nǹkan méjì la fẹ́ ṣe mo ń jọ lọ́dọ̀ ajẹ́ ń gbọ́ mi I don't know if I should say it here or. mo wà pẹ̀lú yín sà.
I can also, but I can play it here. Maybe by extension will go. All on that I'm sleeping one big one. The case is coming up on the 2nd of April near Abuja. Break the silence versus the Nigerian police and the Inspector General of Police on Mohbad's case so that they can arrest the remaining 4 suspects. So our lawyers on the court, we have to mobilize them on that day. So, and then some people, they want to leave. I think Prime Boy Loan should talk at the law. He said he's willing to go, he's willing to attend. Unjolola, I don't know whether you are willing to attend to. So then we have to get one of our dear Abuja now to join them. So we'll have to, sort the transportation to all of the courts here, conduct our lawyers here, and stuff like that. So you don't necessarily need to protest. It's just to sit inside the court and know what is going on. Because I've already come by the case now. So let's start with that one. So we'll be needing support on that one. The second one, I need the support for our prayer. See, our prayer when you have a book on the day. In coming to work, case, I need the wolf for the solicitor. See, so thank you so much, Mommy, grace and mercy. So we need support, and we need support. I genuinely mean we need support. It may seem to now account to me 5,000 naira. So I don't know if I should start by pledging the 5,000 naira. But we need, because it's a prime by Baba law to and fro. Oh, tickets in the same way. You don't have tickets in law. I have an idea. You don't have tickets in law. Lagos to Abuja. So that idea you don't have. What a video to make you from this platform. So one the court here. See. So, Monjolo, will you be free to go? Yes, sir. Oh, okay. Yes, sir. Yes, I won't discuss the second one. But kò ń ṣe ọ̀rọ̀ prayer, kò ń ṣe ọ̀rọ̀ prayer, kò ń ṣe ọ̀rọ̀ yẹn, but it's something very important too. So we would need support on that one. We need support on that one to achieve that. So I'm slim. And it's about being a volunteer. I donate a job to the law. I said, well, how do I do it? Okay, sending my account to Break the Silence Foundation. Me, if I can pass you or the name of Jololua. See? I thought that. Me, Nisa. Mumbono. Because we don't have a what's the name? Oh, yeah, Nisa. From there, we'll be able to. Entertainment. Yeah, we need support in that regard, Senor. We want two people to be in the court, in Abuja. 4,594 naira. My salary, we have raised beyond 50,000 naira. I will find a way to raise 50,000 for that. So, then come up by SCB.
mo fi àkáǹtì ẹ̀ sílẹ̀ ní mo ti dákẹ́. Kò tí ì hàn o. Mi ti post ẹ̀. So ó ní ẹ break the silence foundation. Kò hàn. Kò hàn kẹ̀. Bẹ́ẹ̀ sà. Okay, well, I support Kiri so that we can be able to get this only loss our méjì. Only represent you, of course, here in Abuja. And then our Tabari to get supporters of Justice of Bad, Break the Silence Foundation Abuja, we can be able to mobilize them. It's not showing. Okay. Angela, I will send it to you and I'll post it. Okay, sir. So, Break the Silence Foundation wants to mobilize these people to go there. And if and when necessary, let's try to get the one or two media, our correspondents on Abuja. So I don't know if you guys can see it now. Okay, what I go to the bank is in here. Kò ń ṣe torí ẹ jẹ́ kí n kọ́ táàgì mọ́mì yẹn náà. Báyìí kan ṣé wọ́n báyìí? Sá. Ṣé wọ́n báyìí? Àtọ̀. Ọlọ́wọ́. Ẹgbẹ́ sọ́dọ̀ yín. Ṣé ti di mo tẹ̀lé sí? Mi ti rí sá. Project Justice of Badi is very expensive and it will always require funding. And bá ṣe lè já náà nìyẹn, nǹkan tó ń pè ní ìlú náà nìyẹn, báyìí máa ṣe nínú òfin náà la máa lọ títí tá a máa fi débi tá à ń lọ. That's why it's looking like more easy. Because they keep frustrating, but oh, they lágbára jù lọ. Bá ṣe máa ṣe kele with every step we take. Even though Itachi gan sing our prayer Itachi, we spent more than what we got. We spent more than that. And we are still going to be spending more even from my pocket, from whatever it is. Because kò ṣe dúró àwọn àgbàlagbà jẹ́ kó yọ wá pé bá ṣe ń bùjọ wọn yẹn à ń dáná yá wọn yẹn. Bá ṣe gbọ́dọ̀ máa dáná yá wọn lọ nìyẹn. Bá ṣe ṣe lè sìn tó bá bọ́ ṣẹ̀ṣẹ̀ fáànù tó dé wọ́n fẹ́ lọ tù kó má kàn sí dọ́dọ̀ wọn. Ṣó bẹ́ẹ̀. Èmi ò rí o. Èmi ò rí láti rí o. Ó wọ̀n sí ọdẹ 50 gigs. Ẹ bóyá kí ẹ lè gbé sórí profile ibi dẹ́kọ̀ kíní kan happy birthday kíní kan ni. Mo ń bọ̀ ẹ jẹ́ kí n kọ ẹ̀wọ̀n kan tí màá ṣe sí. Àti ṣe ni o wọ́n fẹ́ má káàtì yẹn wálẹ̀ ní 0. Bá ti anybody tó bá send nìkan ẹ send receipt sí Mọ̀njọ́lá ẹ ṣe ẹ̀ sí èmi náà. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Okay, yeah, it will come up. Can you see now? Ẹ̀yẹ ti come up àbí? So break the silence lórúkọ ẹ̀. Ẹ jọ assist wa.
Mr. James, welcome on board. Isaac Kokolamba. We want to send 2 persons, Prime Boy and Monjololua. They'll be going to Abuja so that they can be able to attend the first court hearing on the Break the Silence versus the Nigerian Police, the 2nd of April. So one of they will leave from Lagos. So flight our immediate Gilaso, the right was almost 500 or 600,000 naira. Then hotel accommodation as well. So Break the Silence will have to put that bit. And there is another thing to me first saw in Sitara. There is another issue that we need to we also need little fund for, so we would have to take care of that one too. The funding here, and the truth is I'm supposed to be there, the court here, but I'm still here because I'm protesting in Canada and be so I'm doing some modalities on that one too. We know that I'm not being able to protest in Canada before I go to UK. Go to UK and protest again, then to Nigeria. But we go to India Canada, UK. Might arrest our people. They will charge them to court. So I might not even to do that. So I just be that we're going to be going straight to the courts to witness how they will be sentenced. As Break the Silence Foundation and the rest of other justice seekers, we must follow the case through to the end. Because because that means the case is going to be against them, so they won't be there to support us. So I want to do it more bad. So we need to raise up. We need to, raise up and be ready for that kind of psychological impact. So so it would have been no justice truly, because nobody would have naturally stand for this boy. Àwọn ẹbí ẹ̀ tó yẹ kó ṣe àdúrà, àwọn ẹbí ẹ̀ tó yẹ kó pursue case pẹ̀lú ọlọ́pàá, àwọn ẹbí ẹ̀ tó yẹ kó jókòó nu court kan dúró fún, they will be there. Even the whole case tó ń ṣe léyè èkó gan. Wọ́n stage spending at a nurse. Everybody ló ń wọ èèyàn kan fi kú. Wọ́n lá pé prime boy náà àdúrà ìgbà ni. Wọ́n bá ṣokòṣokò òun náà mọ̀. So wọ́n bá rí prime boy jọmọ, wọ́n á ju spending mọ́ case yẹn, wọ́n ṣà ń jọ ọgbọ́n ọmọ àwọn tó bá stage. So at the end of the day, lè rí Wùmí bẹ́ẹ̀, lè rí ìyá Mohbad bẹ́ẹ̀, ní bàbá Mohbad. Case tó ń ṣe lẹ́kọ̀ọ́ tí ọlọ́pàá Èkó sọ pé justice fún Mohbad. Ṣé kò yẹ kó ráwọn ẹbí ẹ̀ ń bẹ̀? Ṣé kò yẹ ká ráwọn àdúrà dàrú ṣàánú kọ́ọ̀tù yẹn pé sọ ẹni tó pa Mohbad lè tó inject ẹ̀ pa? Irọ́ ni. None of them ájọ tó ti lọ kọ́ọ̀tù yẹn. Wọ́n àbí ẹ̀ ń bẹ̀rẹ̀ because wọ́n wò kéré kan. Gẹ́gẹ́ bó ti ẹ̀ lè stand pé òun tún rí yín bí. They won't be there. So it's quite funny and unfortunate. By the special grace of God, the case will get to court and the true justice will be served. But ẹni tó bá ti bá wa sẹ́ni kan kó jẹ́ ká mọ̀. Mi ìfẹ́ gbà sí ọ̀dọ̀ Mọ́njọ́lá ni would have been easier. That would have been more convenient. But some funding bẹ́ẹ̀ tó bá lọ bẹ́ẹ̀ wọ́n fẹ́ máa fi ṣèkà fún arábìnrin. Ohun tí yóò jẹ máa fi béèrè lọ́wọ́ ẹ̀. Fẹ́ sọ di ẹjọ́ kẹjọ mọ́ lọ́wọ́, because the fact that it's one and under wọ́n fẹ́ lọ bọ̀ ògùn ṣe gbọ́ yẹn. Ó jẹ́ kán parọ́ mọ́ ni kán fi ṣèkà fún.
kó máa bọ̀ lálágbọ́n tó bá débẹ̀ kọ́kọ́ ṣe kan fún ẹ you don't know what they are planning ẹni gbogbo wọn dákẹ́ sìn gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ìyá bá jẹ́ lẹ́yìn bá ṣe àti débẹ̀ yẹn tẹ gbọ́dọ̀ ṣe mú jẹ́ lọ́lúwa every person tó lọ́wọ́ nu kéèsì yẹn gbọ́dọ̀ mọ orúkọ wọn including anybody tó interrogate you must know their full names ẹ gbọ́dọ̀ mi ṣọpẹ́ mẹ́ tó bá yín sọ̀rọ̀ wà very important. Yes, sir. Very important. And to competition against him, you must know. Ó di dandan wọ́n gbọ́dọ̀ wọ́n ṣáà lè dédé accuse mi kí n má mẹ́ni tó accuse mi. Tó bá yẹ pé ẹ ti lọ bẹ̀ táwọn ọmọ pẹ́ ti lọ. Ẹ jẹ́ ká mọ orúkọ yẹn, ẹ má sọ ń bì, kò ní ẹni láti sọ lórí bí, let's go. Káà mọ̀ behind. Ọ̀ lágbára jọ lọ́rùn lọ. Oh, so you ain't gonna go. Sir. So please, let's do that. We need to get that one going, and we are just less than how many days now? This is 20. We are less than 11, 12 days. So we still have ample opportunity. But entirely assist you, please. Do that so that we can be able to get those people. Mommy, thank you, ma. So then to that is send the possible area come on so that we can be able to acknowledge it too. We are taking the battle the right way. Right thing like and Shenson. To be in court with the police, yes. Do we pray hard? Yes. We'll engage the media. Yes, we are engaging the media the right way. See, so by the special grace of God, we should be able to have some media outlets. Abuja. I'm not in Abuja. I won't be Abuja on that day. Maybe other adjournment I'll be there. The thing was madam is a waste of money. Because I must finish what I am doing on this side of the Atlantic. So it's not easy. Obviously, I look at Obama will be millions near, so wasting of money near. But you know what you want? After the Yawo bag. We'll see. But they are necessary funding, but stress is not a Jeffemini. Canada's in Nigeria, see Abuja, Pada. I'm not here, you're sorry. I'm in Lokaki, London, America, Canada, London, America, Baran Mushiwa in Korojun. Mushiwan Semidada. So, let it go here. Please support Break the Silence Foundation. All right, sir. All right. Thank you so much, sir. All right. Thank you so much. Thanks for coming. Hello, Kinti. Ṣé fẹ́ sọ̀rọ̀ kan tó lọ ní wọ́n jẹ̀ di bọ́ọ̀lù kan already. Ẹja ṣe ṣó díẹ̀ sí. Mo fẹ́ play àwọn nǹkan kan. Okay, ma. All right, ma. Mo fẹ́ play àwọn nǹkan kan mo ń bọ̀. Mo gbọ́dọ̀ play show yẹn. Mo fẹ́ gbọ́ nǹkan kí ni báyìí.
loading o. Why should you bring all this bullshit out? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ gbé kí lẹ jù? Ríra yín pàdé ara yín rí. Kí ló dé? Why? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run. Tẹ́bẹ́ ti mọ̀ pé ẹ fẹ́ ṣe ní ẹja pa gbogbo ẹ̀kẹ́ ní kálukú máa lọ ilé wọn. Because you are making me uncomfortable. Temi is my baby. Anita is my mother. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Why throwing sọ́ọ̀bù? Kí ni sọ́ọ̀bù? One thing tí mo mọ̀, let there be communication between Temi and Anita. Tí Temi ò bá fẹ́ kó sọ kọ́kọ́ tó bá ti fẹ́ tún kọ́kọ́ síta, tá ẹ̀fẹ́ kó tú síta, ó dẹ̀ mọ̀ pé Anita platform kó tó gba àwọn yẹn bá sọ pé ẹja kú. You don't want that out? Pick up the phone or text Anita, ìkọ̀tà reach rẹ o. Báyìí, mo jẹ́ jẹ́rìí Anita, àwọn ẹlẹ́nu gbọ̀rọ̀ kan tá a máa ń lọ Google lẹ́ẹ̀mẹ́wàá yìí, a ti sọ fún wa, màmí, my daughter, má lọ, ẹ má Google, kò sí nǹkan kan, má worry. Then we all shut up. And that's it. You have to communicate with each other. Communication is key. Stop rádaràda. Dúró sọ́ọ̀bù, èèyàn kan tọrọ nǹkan lọ́wọ́ mi, ìfẹ́ ló wà ń bẹ̀. Òun tí ló gẹ́jọ́gẹ́jì àbójá gàrí lèèyàn mú nínú ilé ó tẹ́ lọ́rùn. Stop gbogbo nonsense yìí. Don't bring yourself so low like this with this uneducated, uncut people. You need us to stop. Stop well. Kò sẹ́ni tó gbàjẹ́ lọ́wọ́ ara yín. Ẹ má bínú, part 1 mo lọ ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti part 1, ẹ má bínú. Ìmọ̀ kó ní part, ẹ já bẹ̀rẹ̀ láti 1. Èmi wà ń bẹ̀ náà. Part 1 lélẹ̀. Kàṣẹ wá ní gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n wá ń ṣe bí ọmọ kékeré. Why didn't you call my attention? Why didn't you send me message? Ìyálòde, mo fẹ́ fẹjọ́ ní báyìí sùn and see me if I don't put everything in order. Kò yẹ kó go far báyìí. Kò yẹ kó di wípé 194 kí ló ṣẹlẹ̀? Àwọn kan wà láyé, ayé wọn ti bàjẹ́ naturally. Kọ́ ṣàgbọ́ ẹ máa rí wọn. Ẹ jẹ́ ká ṣe tán sí ni. 15 ló máa kù. That is them for you. You would have called me and I would have called them to order. I don't do this, don't do this. You understand? Then we'll have settled it. Amaja. Ó ti di dandan pé àníjà máa jà. Àwọn òní pọ́sìtà wa túra wa sí wòwò. Kò ṣe lórí owó. Kò lè ṣe lórí pé a gbé wọn gbogbo lọ́wọ́ àbọ̀ ń gbogbo lọ́wọ́ wa. No. We're going to fight. Nítorí pé òótọ́ ìdí òótọ́ làwa jókòó lé lórí. A máa ágì lórí òótọ́ yẹn. So that was what happened. Then they were subbing you, they were doing this, they were saying kiniko. I didn't even know because I wasn't there, I wasn't on the platform. If I was there, if I'd been there, I would have called everybody to order. That I would have done it. Yes. You understand? They said you two that you were subbing them, both of you were subbing each other. But by and large, you said your own side. No, Daddy, that's one thing I will not do. Also, if that's no, madam, you did. Am I subbing? Am I subbing? Great. God's grace. My child. Àwọn interest ẹ̀ bá mọ̀, tẹ́ bá ń gbọ́ mi, àwọn tí Mohbad ló ń jà lọ́wọ́ yẹn o. Mo láwọn tí Mohbad, àwọn tí Mohbad wife, doubting Liam DNA, tí Mohbad wife, àwọn náà ń jà ìjà yẹn lọ́wọ́, so ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Can we say Ogunlade is working? What are you doing now? No, any suru, Mama Milk, torí Ọlọ́run ya lóde, mo fi Ọlọ́run bá tẹ̀yìn, mo fi tà á bá tẹ̀yìn tí mo fi tẹ̀yìn. Ìjọ tí mo ṣàbù yín, ìkọ́ tí mo sọ, gọ́tẹ̀. Ẹni sùúrù, ṣọ́bí mi, ṣùgbọ́n lè kọ́ mi. Ẹni sùúrù, mílíkì ẹ̀mí ti mi mò ń jẹ́. Ṣẹ́rí ẹjẹ́ ìsọ̀kan fún ikọ́ tí mo bá sọ, mo máa sọ fún ìjọ fi yá mi. I will say it. No,
nǹkan tí wọ́n sọ. Fearless. Wọ́n sọ ẹni tí mo máa bí ìyálóde. Mo ní ká má sọ̀rọ̀. Ṣẹ́rí tóònù yẹn ẹgbẹ́ wá sílẹ̀, ẹgbẹ́ tóònù wá sílẹ̀. Àjà. Mi ìlà kí n máa parọ́ mọ́ mi ni. Ìjọ tí mo bá sọ, nǹkan tí mo sọ tí mo fi sọ́ọ̀bù yẹn, ẹ jẹ́ gbé God's grace padà wá kó wá sọ. Ìyálóde, mo fi Ọlọ́run bá bẹ̀. Ẹ jẹ́ kí n wá sọ níjọ́ tí mo bá sọ̀bù wọn, nǹkan tí mo sọ, ibi tí mo ti sọ̀bù wọn, ó sọ. Kí ló ṣẹlẹ̀? Prime ọlọ́dún. Ìyálóde ẹ ti mute o. Oh my God. God's grace. Send your request and come up. And when you are here, please, I don't want no shouting. I don't want no, please, just explain. Give an instance where and when the platform. Let's, because we're going to settle this today. Come up. Thank you. I'm going to mute myself. I don't want no shouting. I don't want no screaming. Just tell exactly what she said and when. On what thing. Prime. Hi, mommy. Akọdún. Ọmọ ọlọ́dún yẹra. Mélòó ló ti jẹun báyìí? Ṣé jàǹdà bábà mélòó ló ti wẹ̀ lẹ́ni àbíké náà wá ń pè? Ṣé kò dá orí ìdarí pa agbára ẹ̀ oúnjẹ ò sì lè máa lọ bẹ́ẹ̀. Kò tí ì mọ́ra. Kí ló sọ? Kò tí ì mọ́ra orí ìdarí pa agbára ẹ̀ ni. Oúnjẹ ò tí ì mọ́ra bẹ́ẹ̀. Good afternoon, everyone. Good afternoon, my mom and daddy, brother and sister. Kí lẹ sọ ma? Prime iṣẹ́. Prime kí ló ń ṣẹlẹ̀? Mọ́mí kí lẹ sọ ní ìwà béèrè mi? Ta ló wá béèrè mi? Olùbá yẹn ké lórí. Ṣé wọ́n fẹ́ gbọ́ fún mi? Ẹnìkan ló béèrè ẹbí nǹkan pé Prime boy dàmí ìjẹ́ ìrántí orúkọ ẹni ẹ̀ mọ́ ẹni ẹ̀ ló ní Prime nǹkan. Ṣé kìí ṣe ẹ̀lókìtì náà ni? Ẹ̀lókìtì ṣé nǹkan lẹ béèrè Prime boy lẹ́ẹ̀kan ni? Àbí? Ẹnìkan ókè ẹ̀lókìtì ó láwọn mo ṣàmọ̀ pé ẹnìkan ló béèrè ẹ lẹ́ẹ̀kan yẹn. Ọláwọn làwọn béèrè ẹ. Ẹkú rántí mi, ẹkú àìrìnà ẹ tún béèrè mi. Ẹ ṣe mà. Àbí báwo ló fẹ́ sọ? Kí ló ń lọ? Àwọn ológun bá ń wíwá yìí. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn yìí tí mo play lọ́wọ́ sí àwọn tí ń wù mí nì. Ṣé ti ń láyà ọmọge ni? Àmórí tán ágìrì ni wọ́n ń jà ni. Mo rí part 1 part 2 dé 5 gan ló dé so ni mo ra ń play pé ká gbọ́ bóyá ń ṣẹlẹ̀ pé ká tiẹ̀ wò. Ó lọ. Ọlọ́run á ṣe ìyanu wa. Àwọn àpẹẹlẹ yìí. I'm going to move myself. Go ahead. Yeah, thank you, ma. Yeah, fearless, ma. I know you are older than me. Me disrespecting, but nǹkan tí mo pẹ́ láàárọ̀ àná. Mi sọ alẹ́ ìjẹta or whatever, but àárọ̀ àná, it was so painful. Okay? No, play. That was Sister Tony's platform. No, play anything. They are playing some kind of record. They are talking. So somebody requested that they should play what Mr. Pythagoras said about all those things yesterday. That was yesterday. That time. So, okay, you are up there, and you said, since I joined this Justice from Bad, I never doubted Wumi. I never doubted Liam about Wumi and Mohbad. I don't know why some people that they are with Wumi, they are with Mohbad and Wumi. They are, like we are with them, like Wumi. They are doubting Wumi. Why? You know, data.
Prime boy, say, are you there? Anyone with me, I doubt him. Doubted it. No, doubted it. Doubted it. Kó tó kò mọ nǹkan tó fẹ́ lò gan, ó kọ́kọ́ kọ́ lẹ́nu. Ẹ wo mi ò lè rẹ́rìn jà ló ṣe. Bóyá máa gbé Ẹ jẹ́ kí kalẹ̀. mo fẹ́ sùn sẹ́yìn kékeré. Kò mọ pé God bless you. Ẹ ti mọ àti mi. Látàwọn ọmọlá ẹ ti mọ nǹkan ìjọ. Mo fẹ́ sọ èdè mi ẹ ti mọ ẹni ti hàn. Ó sì rí yìí. Íńtánẹ́ẹ̀tì máa dùn gbòlà. Gbòlà kó tó da next week. Ó máa dùn gbòlà. Ẹgbẹ́ mi lẹ́kún pẹtíṣà. Èmi lọ pẹtíṣà ẹ̀rọ alágbàáyé. Àjọ wà lẹ́nu ẹ̀. Jẹ́ rẹ́rìn. Thank you. I'm going to mute myself. I don't want no shouting. I don't want no screaming. Just tell exactly what she said and when. On what please. I'm going to mute myself. Go ahead. Yeah, thank you, ma. Yeah. Fearless, ma. I know you are older than me. You disrespecting, but nǹkan tí mo fẹ́ wá àdúrà rẹ̀ mi sọ alẹ́ ìjẹta àwọn ọ̀rọ̀ àárọ̀ àná it was so painful. Okay? No, play. That was Sister Penny's platform. No, play anything. They are playing some kind of record. They are talking. So somebody requested they should play what Mr. Pythagoras said about all those things yesterday. That was yesterday, that time. So, okay, you are up there. Then you said, since I joined this justice from bad, I never doubted Wumi. I never doubted Liam about Wumi and Mohbad. I don't know why some people that they are with Wumi, they are with Mohbad and Wumi. They are, like we are with them, like Wumi. They are doubting Wumi. Why? Why you are with us and you are doubting Wumi? Instead of you doubting Wumi, you rather go to Baba Joseph's team now. I will say. Then I comment on the comment section. Then I say, who are those? Then I say, who are those? I don't get part 12. Oh, láàrin wọn bóyá ń túbọ̀ ó rí ni. Wọ́n láàrin wọn tún sọ pé òun ti doubt pé you said you are doubted me. It's English o. Àwọn ará Òǹdó gbóyìnbó mi bá sọ pé English ìlú mi ni. Ó dà pé English àwọn ará Ìbàdàn ni. Sorry o. Is anything like doubted you? English, where are the English scholars here? Where are the science students? Is anything like doubted you? Mommy Tawabola, are you there? Anyone there? You want to come in? Unless so you read doubted you? Mommy no but are you guys not hearing? Okay, over. Ẹja máa gbọ́ lọ, ẹja máa mi ìfẹ́ sọ̀rọ̀ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ ẹja gbọ́ nǹkan ẹja gbọ́ bíjà yẹn ṣe lọ láàrin wọn. Because it's unfair. Àwọn ọgbọ́n ló wà pẹ̀lú Wùmí. They want doubt to Wùmí. Because of the call, I don't say anybody should call. But I was the one who brought the story from the first place. And it's so painful. Because sometimes my own story where they will say, okay, all those kind of things. It's normal. We are playing. So it's normal. I was the one. Then I'm not the one who said they should call all those kind of things. But it was so painful.
ládùúgbò tó ṣe gbé àwọn ọmọ wa ṣépè tó ládùúgbò pé a máa wọ pílátọ́ọ̀mù kan wọ́n máa gbé wa ṣépè wọ́n á ṣá wa sí blọ́kẹ̀ èèyàn kan wá dúró wọ́n sọ fún God's grace, it's okay. Don't go further. I just want you to give an instance and you've done that. So baby, can you remember when you said that? Sis. Okay, mute. Ẹ bá rántí nísìn. Ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé nǹkan tó ṣe lókè. Ẹ jẹ́ ń béèrè Ìyálóde, ìjọ́ wo ni ẹ pè hospital? Ẹ bá rántí. That was 2 days ago. Today is Thursday, so that was on Tuesday. On Tuesday. Yeah, on Tuesday. Ẹ jọ̀ọ́, ẹni tó bá wà ní tẹ́lẹ̀ platform tó bá wà comment section yìí. Tuesday, àárọ̀ Wednesday, àárọ̀ àná ọ̀dọ̀ títí wa lèmi ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ lórí platform. That is àárọ̀ Wednesday. Ìjọ́ Tuesday lẹ́yìn pé hospital. Ìjọ́ Tuesday yẹn mi ò mọ̀ pé hospital. Ìyálóde ẹ jẹ́ kí n send kọ̀ọ̀kan sí mi ìfẹ́ fi hàn. But ẹ rí nǹkan tí mo sọ. Mi mọ̀ pé hospital. Mi mọ̀ pé God bless you boss lady. Alẹ́ máa send ẹ̀ sí yín o. Alẹ́ ìjọ́ Tuesday yẹn tẹ bá rántí pé ìgbà tí mo fẹ́ sọ̀rọ̀. Still no, alẹ́jọ́ Tuesday tí mo sọ̀rọ̀ Ìyálóde mi ò mọ̀ pé kọ́kọ́ go on wọn. Mi ò mọ̀ pé kọ́kọ́ ṣẹlẹ̀ ní Anita's platform wọn. Abẹ́ pé kí ni o? Mo kàn sọ̀rọ̀ generally pé àwọn èèyàn tó máa sọ fún mi wọ́n ní nígbà táwọn èèyàn bá ń kọ ọdún náà bá gbọ́ ìjọ Wednesday mo ṣẹ̀ṣẹ̀ wá rántí pé abájọ táwọn èèyàn kọ sí comment section pé wọ́n ti address ẹ̀ ó sì ti address ẹ̀ èmi kò dé sọ ni o based on ni pé àwọn tọ̀dọ̀ wa gan tó bá ń comment ẹni tó bá wà ní ìbàyẹ sọ títí tá tó ní ìbàkẹ́ sọ pé kí ló máa ń ṣẹ̀yìn èèyàn wa kí ẹ máa fẹ́ kéèyàn máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ni kí ló jẹ́ sí máa fẹ́ kéèyàn máa sọ̀rọ̀ àná àfẹ́ máa sọ àwọn nǹkan míwàá táfẹ́ máa sọ lórí bíbá bọ́tẹ́ yín èèyàn wa pẹ̀lú àwọn kọ́mẹ́ǹtì yín ẹ máa ní do that why can't we do this why is kìnnìkan ṣé starting máa sọ kí ni ẹ lórí platform or not. Adéláìdé sáré jà mí ní space máa gbé ẹ padà ṣòtúgbọ́ boss lady. Mi ìmọ̀ pẹ́ nípa ìṣẹ̀lẹ̀ lọ́dún Àníta. Èmi kàn sọ ọ̀rọ̀ ti tẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí bá mọ̀, màá sọ pé mo mọ̀, màá sọ pé mo mọ̀. Nígbà tí mo bá sọ̀rọ̀, mo sọ ní. Ẹ jẹ́ sáré àdírẹ́sì bẹ̀yẹn jọ. Ẹ kálẹ̀ everybody, God bless everyone. Actually, other please, God's grace, sorry, ẹ kàn miss kìíní ẹ help me. Because there was actually what we were discussing on the platform. Because we wanted to let Mr. Pata give submission. Tí shopping me open in Molita. Only I will go Mr. Pata said so that we were interested. Because I want more contact with one by phone. And that was that night. The money you're actually talking about, we wanted to play that benevolence has spoken, Sister Benevolence Sorrow. What is sorrow to? Bóyá tó bí wá gbọ́rọ̀ tó sàbí wọn ò gbọ́ omi ò mọ̀. Then Sister Temi náà wá sọ̀rọ̀ ni pé we should try to trust in them. Kábọ̀ máa sáré máa fẹ́ mọ̀ kan tó ń ṣẹlẹ̀. She was trying to correct everything happening on the platform. Generally, àwọn tó ń kọ sí platform ni pé call police, carry them, pick them, kíní kan. The way it's affecting what they are doing at the back. Àwọn nǹkan tó lead sí ọ̀rọ̀ ẹ̀yìn kí ṣọ́bìnrin tó wá wọlé. I want to say, for her as a person, I will ever doubt anybody, either Wumi or the birth of Liam, because she knows what she is in that platform for. So, Batonja wants to put in the comment section. She knows what she's on that platform for. So when she stayed there, was that what you are trying to say? Was she stayed there? Ṣé tiẹ̀ nìyẹn nínú platform yẹn? Okay. They've addressed it, don't worry. Sister Temi ṣe wá to correct again. She àti the code ni must we put everything down on the platform? So it does not even have anything to say with other platform. It was just a general discussion the way we used to put it on the platform. Arrest them, carry them. Is the next person? Is the kiriko? That nǹkan tó bring wá sí gbogbo
ọ̀rọ̀ yìí nìyẹn. She understand? It's not that she's not even know anything. You understand? So it is just what you got on her, and then what you picked when you came into the platform was why you think maybe because of Koto Siwale, Emma Binu. It's just accidentally people called Jacob Urani. That was exactly what happened. Because I respect her so much, but that is the reason. Just one thing, right quick. Go ahead. Everybody, that is the reason sometimes we have to calm down. Sometimes, just in the middle of a conversation, it's very easy. Let's assume, this is where it's going. I guess, God's grace, I'm sorry to say that, I guess at the time that you went in there or you had showing me talking, maybe it was because of the previous conversation to Tiwalodo and Nita, and you just felt like, okay, showing me was just... No. Kid boss, top you need 1, 2, 3, 4, 5. Mo fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ ní bóyá ó ti yí ẹ kó ṣó ti yí ẹ náà ṣé mọ́ play ẹ̀ mọ́ ni a fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ ní wọ́n ní tí Mohbad drive doubting Liam DNA and fighting Wunmi over the pie of Mohbad ṣó ti yí ẹ title ẹ̀ nìyẹn part 1, 2, 3, 4, 5 so ó lọ fàáfàá gan ni a lè sọ bóyá máa ti bẹ̀rẹ̀ points àbí kí ló fi Kid Boss sọ̀rọ̀. A lè padà rí point inú ẹ okay na tó bá ti wá ń wà bọ́rin àní gbọ́mọ́. The comment section, they are telling her to stop. It's like it's okay, they have discussed it, everybody should move on. So that's why I say, why now? If it's so apparently, really, from what I heard, right? Yeah, apparently from... Alright, sis. Apparently, from what I heard, everybody to one day don't say, Shodini was not even aware of what he saw previously. Àwọn èèyàn rò bóyá èmi fẹ́ sọ̀rọ̀ lé nǹkan tẹ̀mí rò rè o pé mo fẹ́ sọ̀rọ̀ lé nǹkan tó ti sọ. Bọ̀tẹ́ bá gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ bọ̀ níjọ́ yẹn, wọ́n sọ tàwọn jòsí, wọ́n sọ̀rọ̀ pé justice òṣìwò lọ́ wá, mo ní ẹni tó bá yìí wá justice at this time, wọ́n sọ nǹkan tó yẹ pé wọn ò mú ẹ̀kọ́ kan, kí tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sílẹ̀ yẹn pé ẹni tó bá ń dá òtún pé mo mọ nǹkan tí wọ́n ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ má bínú, nígbà táwọn yẹn lọ́sà, wọ́n gbé prof lọ́sọ̀rọ̀ lókè ẹ̀ bèrè lọ́wọ́ prof. Bí prof ṣe ní, tọ́bí mi náà, wọ́n ṣe kíni kan fún wọn. Wọ́n ní báwo lè ṣe máa fẹ́ sọ̀rọ̀ tẹ̀ máa ní kí wọ́n máa sọ̀rọ̀. Mo dẹ̀ news mo gbé fún mi lé mo dẹ̀ lọ sùn tàdé roya. I did not even know what happened. Mi ò mọ̀ pé kankan. Ẹni tó béèrè lọ́wọ́ mi pé kí ni recap kan tí Mr. Paita sọ, mo ní I wasn't even. Mo ní mi ò sí listen sí recap to Mr. Paita. Mo ní because mi ò ní ìlú ẹ̀, mo mọ̀ kan tí mo stand fún. Ẹ máa wo bí ọ̀rọ̀ ṣe máa ń lọ. Me more anything, but if you tell me so, any more trust up, can more trust up. It's okay, sure. Yeah. You know this, you understand? I think we just have to come into in the middle of a conversation. And more if it starts. In the middle part, just in between, get to. So it's not wise to just assume we pay okay. I'm not trying to, things. It's just especially even psychologically, one or two things, we agree to disagree. Being in disagreement doesn't mean they are what together. It's human. It's human.
gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, everything, like I said, is just an assumption. It's not real. So both everyone tó wà involved, ẹ jẹ́ ká ẹjọ́, ẹ ṣàfi gbogbo, ẹ jẹ́ ká let it go. Ẹ jẹ́ ká let it go. Everything we are doing is love. And kò sí bá ṣe lè nífẹ̀ẹ́ ara wa àti àmì ti ara wa only at one point in time. You understand? So Fearless and God's grace and those people are leading whoever that is involved. Let's just, and Anita, please. You and Fearless, you know. Yeah. Oh, sure. Every minute. Okay, so God's grace, Fearless. It's just mishearing, misconception. It doesn't mean anything. Comment section, God's grace, ring cotton call. Fearless no woman cotton so. That was on Wednesday, right? On Tuesday, she said she wasn't there or she was there. On Tuesday, that was she am up different times down in my go. On Tuesday, we are going to she am up on Tuesday, you were on the platform. On Tuesday. On Tuesday night. Yes, on Tuesday night, you were on the platform when Mr. Pata gave the compicon while facing. Sherry Tabamu Rawasi mo share. To suffer me mo share. To mu missing. Timba lossy be consumer lossy me. Timolo sharing in ibe. So when I'm talking, Timoba sorrow come, you will think I'm talking to you. And I might not be talking to you. And I don't even know that I've offended you. You understand? So God's grace, Fearless, I'm begging both of you right now. Hey, jump to your long. Effie, I want one and let it go. Fearless, God's grace, I'm on you, I'm you. But I just want okay, Fearless, calm down. Because anybody, we age or sorry, justice for bad. Fi age or she. I recommend fear J. Nikini magnetize every one of us lay on come. Ẹjọ́ bó náà ti fìyà jogbo. Ẹjọ́ ibo náà ti fìyà jogbo tá lu opó tá fọwọ́ bàtà ṣe nǹkan kan. Ibo náà ti fìyà jẹ. Ẹ máa tọrọ yín bẹ̀. Okay. Nkoton Sombi goes along with my way of thinking and I'm going to stay there. I rather just lay alone. So like Tony pay age, la fe fi ṣe. Ó dà a máa pín ara wa ni o. Àwọn bí ojú la rí àwọn àyà àwọn ya ní wọ́n ní ká cost ti wọn. Àwọn set te ni wọ́n ní ká cost. Ja de kota wa be iṣẹ́ di yes. Èmi akọ set wọn. A máa gbé iṣẹ́ bẹ́ẹ̀ ni se. Àwọn Anita akọ set wọn. Oníkálùkù akọ set wọn. Bóyá tẹ́ bá ti kọ set ara yín, tẹ́ jọ kete ní platform ọ̀rọ̀ yín yíra yín. Tẹ́ bá dé para yín lẹ́yọ kọ̀ọ̀kan lórí platform. Ọ̀rẹ́ ìjà níbo làwa máa wà? Níbo lẹ máa fà wá sí báyìí? Torí ẹ̀ níbo làwa wọ́n máa jọ́gùn torí ẹ̀. How many minutes have you been? Mi ti lò kankan. No, I don't see platform báyìí. Omi ti tó mu. Ẹ mú mi díẹ̀. Kẹ́ tó continue, ẹ mú mi. Pressure ti wọ èèyàn mi. Àdá ìlú báyìí, àwọn ọmọ ìlọ́dọ̀ tó mi. Àwọn ọmọ yìí. Yes, Nene. If it's okay, if I can say a few words. Okay. So, the honest truth is that words were, said on both sides of the divide. And someone just put in the comments, I think it was God's every times one of the parties will take offense. Any other mamusim or whatever. Those things are normal. What I just want to say is I'm not sure how well it is going,
you know, because it's been a couple of days, a couple of hours, you know, events to overtake it. I just want to preach for peace. Everybody knows me that I'm a peacemaker. Emaja, emaja, emaja. That's my own mantra. And I always say something. Intention, at the end of the day, no matter, you know. If someone has come out to say that, oh, that's not my intention, I didn't mean to hurt you, even though you might have gone away, and I still see you coming sometimes, you just come in, probably you were just going. Thank you. The only reason anyone will leave this platform tonight, I still have. Just need my. Oh, fucking hell. Help anytime. Okay. The only reason anyone. The only reason anyone will leave here tonight without having peace almost on their mind is because bóyá wọ́n fẹ́ jà àbí ọ̀rọ̀ yìí ó jù báyìí lọ. Tí ò bá ti ju gbogbo nǹkan tí ojú tèmi tó yìí o, because èmi hate nǹkan kan láyé yìí kí issue ṣẹlẹ̀ kan pè wá pé a fẹ́ rojọ́ ká má rí nǹkan sọ. Because gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ yìí ń sìn. I don't think there's any, you know, big issue. It all seems like a big misunderstanding. Or let us assume. Abisola, ma'am, I want it to say, oh yeah, a power tap, a job. A power tap. Thank you. Let us assume that it is a big misunderstanding. Mide, please leave it. Let it go. It may be a good thing that you are not able to talk tonight. A lot of times, they normally express it doesn't. Even sometimes you just don't, you know, want to talk. It's okay. Except there's something personal, which I don't think so. I have not had a conversation with you. Even with Anita, because I've not even known how to step in, what to say, the right words, how it will be received. So I just feel like this is an opportunity. Please, if it's not personal, let's let it go. So about a platform, or I don't mean to say this online, but everybody has talked about this behind closed doors. Yellow Day has spoken for the platform with Pythagoras. Everybody has said it is not personal. Let's leave it that way. I don't worry alone. You got to fight you go to fight a jaw. That back party laying down la fejani. To let me tell you, if I move fearless is a war. That's it, one-on-one. You know, yeah, one-on-one. You know, John Toriolong. I beg everyone involved in this matter, with everything that you hold dear. I know that a few awful words have been thrown around. It's okay. For the sake of peace. Tabangwa ẹni tó jàre ẹni tó jẹ̀bi ọ̀rọ̀ òní níyànjú o àfi tá a bá fẹ́ kó níyànjú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run please let it go ó ti tó gbogbo wa la claim gòkè Christian Muslim àwọn Muslim ni àwọn ń gbààwẹ̀ kí ló wá ṣẹlẹ̀ àgbọ̀pọ̀ ara wa ó ti tó ẹ jọ̀ọ́ torí Ọlọ́run Mide please. Abisola Nene, thank you so much. I really appreciate. Mide, I know you have a lot to say. I'm at work. I know you are at work. Okay. I know you have a lot to say. You understand? And you have something that is paining you. Don't do a lot. Don't fool. See, shopping me. Don't do shopping me. Not your comfort. Sorry. Like this, everybody is begging you. See, by Jeko sorrow. Or don't do it. Only turning on. Mide. Can you, okay. Because if I don't give you the chance to say what you have in your mind, I want you to go so but why you are looking for that time? Now I'm going to move to Omo boss lady. I know you are shopping.
Leave Anita alone. Anita is here now. Okay, she's up. Okay. Sorry, Now, I don't know. Anita, baby, I didn't even know you were here. Let us all more. 30 days. Kí wá ṣírò lénìí táwọn pé 30. Ó jọjọ́ àwàdà lójú yín guys. Ẹ̀dẹ̀ fìjà ṣírò fún mi. Mo ń ṣírò ẹ̀dẹ̀. Mo ń rí ẹ̀yìn akọ, mo ń ṣe rí akọ. Because last ṣírò tó yẹ kí n ṣírò nígbà Ọlọ́run ò ṣe o. Ẹ wá wọ́ mi sáàrin jà. Wọ́n fi ó yá ó tó. Ó yẹ má jà mọ́, ó yẹ pẹ̀lẹ́ wá ń jẹ́ fi ṣírò. Lọ́wọ́ tí mo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tí mo bí tó parí sí. Kálukú gbogbo ẹni tó lè pè lẹ́yìn ni mo ti pè lẹ́yìn kùlé ni mo ti bá sọ̀rọ̀. Mi expect ká ṣe tún wà lórí gbọ́n mi sí omi òtó. Tẹ́lẹ̀ gbogbo ẹ̀yin wí ti dá òṣì. Téèkùn yín máa ń le tíjà bá dé. Téèkùn yín máa ń le tíjà bá dé. Sọ́ọ̀bù lóyún. Ìní ìwà náà tó jẹ́ pé bóyá wọn sọ́ọ̀bù yín wọ́n kàn ń ṣeré tiwọn. Àmọ́ tó yí péjà ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ó jọ sọ́ọ̀bù. Tíjà ò bá sílẹ̀, bẹ́ẹ̀ ní sọ pé wọ́n sọ́ọ̀bù yìí nà. Mo fẹ́ kí ọkàn yín kó clear. Mo fẹ́ ká ẹ mọ kinní kan náà lámọ̀dájú. Ṣé rí ní orí Anita platform? I don't know ibòmí o. Àfi tí ìgbà gbọ́. Ọmọ gbọ́gbà mi wà tí máa ta kété sókè tó yẹ pé màá ti yí kinní lọ lè mo wà ń bíṣẹ́. Àmọ́ ní gbọ́ kéèyàn kan kó wá ṣọ́ọ̀bù Mr. Paita àbí kó ṣọ́ọ̀bù Sister Temi kí wọ́n á sọ pé irọ́ rárá kò rí bẹ́ẹ̀ ẹ lè ṣe bẹ́ẹ̀ ń bí. Wọ́n bá tẹ̀ máa kọ́ ẹnu bòmí mo sì máa sọ tèmi ayé pé mo sọ. Gbogbo tẹ́ bá rí tó jọmọ́ pé wọ́n fi ṣọ́ọ̀bù yín àbí wọ́n fi ṣe kinní kan ẹ fi ṣoṣù kẹfì kíra. Ní ìmọ̀ èyí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ òkú pé oníṣọ́bìdé ẹ̀dẹ̀ máa. Fearless, ẹjọ́ ẹ má bọ̀lẹ̀, ẹjọ́ ẹ fún wa ní alẹ́ yẹn tó. Ṣẹ́rí ẹjẹ́ sọ kọ́kọ́ fún yín, ẹ má bínú. Ṣẹ́rí ẹni tó bá lọ ọdún ẹ má bínú. Fearless, mi ìfẹ́ kẹ́ sọ̀rọ̀. In as much as I know, please, I'm begging you. Honestly. I open this platform because I want to give you a chance. Ìdí mo dẹ̀ parí ọ̀yẹ́ kí n gbọ́ tán yọ because mo ti rí ní comment section bíi pé èṣù rè. Everybody yóò ṣe bí ọmọdé. Ẹ jẹ́ kọ́rọ̀ ìbò tójú ò bá ti ẹ̀yìn ojú ti èmi. Nígbà àwọn mo sọ fún gbogbo nìyẹn. We don't need all of this. We don't need it. Kí ló lè tó yẹn? Kí là ń gbé tẹ̀ ìgbésà? A gbọ́ para wa ní àbá gbóúnjẹ lọ́wọ́ ara wa. Irú ìjọba bá gbọ́ para rẹ̀ yóò kọ́ mo bá ló máa ń ṣe. Kò dáná àti fìfẹ́ ló kíní for the past 3 years. You guys are fucking some people mental health. So ẹgbẹ́ kó di pé mi lè lọ bẹ̀ẹ́ mi lè lọ bíbá àbí ká máa bára wa jà kó lè tó yẹn náà. Anita come back here and come up kẹjẹ kọ́rọ̀ ikú tán. Ìwọ́n tó bá wà nínú ẹ̀ kí ẹni tí kò bá wà nínú ẹ̀ kó sọ ọ̀kan tó wà nínú ẹ̀ ẹ̀ dẹ̀ jẹ́ kó tán kò sí kan tá a fẹ́ gbà nú ẹ̀. If Chubby could come to the platform kó kíní ó fẹ́ kó tán ni so ó ti fẹ́ kó tán ni ẹ̀ gbogbo yẹn jẹ́ kó tán kò dẹ́ kó ń bẹ̀bẹ̀ pé ó fẹ́ wá friendship bọ̀ ìgbà míì èèyàn máa ń ṣe nǹkan tó máa gbà pé èmi gan ti overdo kíní ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó tán. Kò dáa o, ẹ jẹ́ kó tán o, ẹ jẹ́ ẹ respect ara yín, ẹ ń jà fọmọlọ́mọ. So ẹ fẹ́ sọmọ ẹ di ilé ògbà ọ̀nà ògbà, orúkọ àràgbà. Iṣẹ́ yìí ò ṣiṣẹ́ tẹ́nìkan máa ń dájú. It's not for one person, it's for all of us. And God has a reason for bringing everybody together. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tán. Ẹ lè jẹ́ mi tẹ́ bá ní the space, níwọ̀n àbí báyìí. Anita, please, I want you to realize something. Shubimi will not be here if she doesn't want peace. And I also know that you're also here just because you want to hear your mind. You want to free up your mind. And that's it. You're a Christian. I know that is what you're doing. You want to let it go and let peace reign. You want to see your mind. I understand that. But please, please. It's supposed to be ashamed of yourself. So please
so. Cannot no be people who dey follow this girl. All of them, if you na get friend give me some name, I go go ask. Don't fall for the. Don't fall for the game. Base of the self-feather flew together. This is meant to occur. If we don't fight, they were keeping grudges, we're keeping malice. Yalodi and I, there was a time that yes, we are the opposite sides of a discussion. Still injustice for Mohbad. But at the end of the day, we became one family. Lágbájá still injustice for kí mo gbọ́ lẹ́nu ẹ̀ Lágbájá. Mr. Akitu lorúkọ ẹ̀yẹn gan-an. Tó yàn sí wá rán mi létí orúkọ òun ló ń lo Lágbájá yìí. Máà tó pe Wùmí lọ́dún yẹn lọ́hùn. Ìpéjọ́ òun ló ti bá bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Ẹjọ́ comment section rán mi létí orúkọ Lágbájá ìkejì. Kí lorúkọ Abati wọn náà sọ̀rọ̀ pé justice for Mohbad lẹ́nu ẹ̀ Abati lẹ́nu ẹ̀. As a one big family, yeah. So please and please, if you check God's own too, there was a time like yes, but the thing is that we just had to let it go. And I wouldn't want a repetition of that, please. One of the days that we would come online and start recording ourselves, shouting at each other, calling ourselves names and things like that. Please, I am begging all parties, not just these two, everybody, God's Heritage, everybody, as is it God's Heritage, the other lady that came up, everybody, please, let us just call it a day, I beg. Today is a day of Eid for Muslims, and I believe Lent is also Lent is also ongoing, and we have Easter coming up. Let us behave like Christians. Christ was always forgiving. Christ said, if you slap me once here, I'm going to turn the left cheek. And Christ said, there was a question that was sent to Christ, and he's like, how many times should I forgive somebody? 70 times 7. Are you ready to exhibit that Christ-like future? Please, I am begging both parties. Let it go. Let it go. Really appreciate. The one thing our 250, I really appreciate everybody. More appreciate everybody. More to pay no way. I came there because like I said, and I'll keep repeating myself. Because there is no way you will sub me. Somebody fell down. Me platform I fell down Lori Odotimi. Somebody down Lori Odotimi. Tennis platform is now subbing us. So kiniko. Somebody came to our comment section and subbed me. And that was the reason why I came on that platform. So between the tennis platform and Anita. And that was why Moshiwasi or Anita talk to everybody on this platform. That even go be about sorrow. That doesn't stop anybody from supporting a mom. And that does not stop you from doing whatever you want to do. Whatever I said on this platform, I said something to you. Simba so me doubt among anybody to ban doubt among me at this time. Could sort of thing juicy. Miss Smith as a question juicy, only you can hear my loan. So I'm too far, Danny, right? Just because the Ashiman sorrow. And this is not my first time saying it. But you know, dear man, I will not sit down here and let Anita sorrow. It's not going to happen. It's never in your dream. See if they go out to bust it, I will not come here. I will not sit down here
and let her talk the way she's talking. If she said, I want ambition, you will phone méjì phone your calling. Mr. Pythagoras is not sorry. I did not say a word. And if you think I came to your platform to spy, I will never do that. If that is what you want to hear, I don't pass that stage. We are going to come the platform, they come smile, pay, okay, move back. And also, and I keep saying it, I don't know what happened that day or a day before. So why are you now saying it confidently? And you are saying something you fearless. Fearless. Come on now. No. Fearless, please. Fearless. For me opening this platform for you to come out, even for the fact that you even came, I swear, I wasn't going to do this. But for you come